kí ó gbọ́ alẹ́ nǹkan sí pé a kó bó ṣe ń lọ a kó rògbòdìyàn tó ń lọ nínú location 9 mo kí ọmọdé mo kí àgbàlagbà ṣàjíire bí a kó gbogbo gbà àkókò má sùn wa fáwọn tí a gbàgbọ́ pé àsìkò tó kí Yorùbá dá dúró látara pé Nàìjíríà ò ṣiṣẹ́ tó mú kí gbogbo alẹ́ hàn mo kí wa pé àlàáfíà ní gbogbo wa àlẹ́kù gbogbo gbà mo kí ẹbí Bishop Adésínà mo kí gbogbo wa pé káàárọ̀ àkóbó ṣe ń lọ nílé lóko àkóbó ṣe ń lọ lọ́tún lósì àdélẹ̀ lè lágbára Ọlọ́run àní ṣe lásán Nàìjíríà ó ti wà ní crossroad àfẹn tó bá parọ́ fúnra wọn lókun happy Sunday o mo ti ń jẹ meat pie mi 5,000 naira lẹ́rìí £2.50 ní mo rà ó ṣe gbé sínú kínní ni ó ti gbóná dáadáa mo ti heat it up wọ́n á ra ṣe tíì lé lórí kò jù bẹ́ẹ̀ náà lọ ìlú òyìnbó ló ń pè bíbà irú nǹkan táwa náà fẹ́ fẹ́yìntì wà lé nìyẹn pọ̀ àwọn olóṣèlú ní kí a máa gba ráìsì stampede wọ́n fún ní ráìsì pàdé ọ̀rọ̀ ṣe tíì lé lórí kò jù bẹ́ẹ̀ lọ ọ̀rọ̀ ṣe tíì èmi ń lo ṣúgà sínú tíì mi I like ṣúgà gbogbo tá à ń jẹ nílùú iná ṣúgà ni ṣé gbogbo ajíire bí báwo làdúgbò yín lọ́hùn gbogbo yín àwa náà àlàáfíà làwà o àkópalẹ̀mọ́ Christmas àbáwá láyé ṣe ti lọ ṣe FSSC àbẹ́ẹ̀ tí lọ ṣe má lò fóònù ilé ṣe ibi àbá fi gba kọ́ lórí ẹ̀ sí ní full broadcast o nǹkan ní kí n fi lé kí n kàn fi warm up láàárọ̀ yìí ilé òun ṣe full broadcast Ngozi àwọn Biafra all hail Biafra mo kí àwọn arẹwà mo kí gbogbo ọmọ Nàìjíríà rere mo kí we are one Nigeria agree to now no problem ẹnu ẹni gbogbo àjọ wa no problem at all it is well good morning everybody àlàáfíà ilé sọ yìí how is the chicken and the àwọn tó máa ń yọ wá lẹ́nu àwọn troller làwọn ilé ìjà agbáwèrè dànù mo kí gbogbo alẹ́ nǹkan sí good morning àkú Sunday happy Sunday o àlàáfíà rẹ wà àlàáfíà lèmi náà wà àlàáfíà làwọn ọmọ wà àlàáfíà ní grandma wà àlàáfíà lẹ́yìn náà wà ní Nàìjíríà àlàáfíà lẹ wà láfíríkà mo kẹ́yìn tá wà ní Ghana Côte d'Ivoire mo kí gbogbo wa àkú ìgbìyànjú the British weather kò ní sí snow ní London bóyá àwọn tó wà outside London ló máa rí white Christmas àwọn tó wà ní Canada àwọn Lady K àwọn ló máa rí white Christmas àwọn Lady K máa rí white Christmas àwa nísìn gbogbo ẹ̀ dry ni we are not likely to see any white Christmas mo kí gbẹ̀yìn Muslim wa mo kí gbẹ̀yìn àfà mo kí ní Ìlọrin wọn ní Ìlọrin kò ń ṣe dé fóníṣẹ̀ṣe
ẹni máa ń pa mí tí bá kàn gbogbo àwọn fídíò kankan olúkálùkù ọkọ̀ máa sọ tiẹ̀ lágbára. Poverty ti báyé Nàìjíríà jẹ́. Kò ń ṣẹjọ́ ẹ̀yin Nigerians o, ẹ̀yin àwọn olórí burúkú politicians, ẹ̀yin àwọn bomb bastard, àwọn olòṣì, àwọn ló sọ gbogbo wa di oníbàárà lórí social media. ẹ máa tọ́jú, ẹ máa send account wa. Àwọn politicians yìí lò lórí burúkú, ìpìlẹ̀ ká máa fún wọn lójoojúmọ́. Ọdún fi ẹ̀yẹ wá, kí ni yóò gbóná dénú àwọn Nàìjíríà nígbà. Àwọn politicians ilẹ̀ ẹ máa fún lépè, àwọn olùṣì, bomb bastard ni wọ́n. Ẹ̀rọ kò hit up there. Ẹ̀gbọ́n mi Tony score yín a sọ̀rọ̀ later. Ilé òun ṣe Sunday broadcast o, teaching broadcast lélẹ̀. Bá ti mú kíní ìtàn mọ́ padà lọ sókè mú lọ fẹ̀gbẹ́ lélẹ̀ lọ relax sí. Àwọn tí grandma mi bá ní ọjọ́ ọkú lọ́jọ́ ìsinmi, mo ṣe wá understand ẹ̀ nísìnyí. Mo kí grandma ìyá mi Dúpẹ́ Agboola, Alájà Àyìnkẹ́, mo kí yín mà, salamu alaikum. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Àkú bọ́rọ̀ Nàìjíríà ṣe ń lọ. Báwo lẹ́yìn ṣe rọ́rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ sí? Ìyá mi Táíwò Kíkẹ́, báwo ni tibí yẹn ìyá mi Táíwò? Ẹ fún mi ní feedback mọ́ láti ìgbà tá a ti sọ̀rọ̀. Ṣé gbogbo nǹkan ti níyanjú? Nàìjíríà pẹ̀lú intimidation. Ẹni tó bá máa gbé Nàìjíríà, o gbọ́dọ̀ ní connection. O gbọ́dọ̀ lówó tó pọ̀ lọ́wọ́. Bọ̀ nílùú òyìnbó, o ní the connection, o dẹ̀ ní owó. Ó gbóná wọlé nísìn. Tó bá ti kọjá àyà rẹ̀, bó ti wá ti kọjá àyà rẹ̀, wà máa wáyà ọlọ́pàá àti government nílùú iná. Tó bá ti kọjá àyà rẹ̀, nípa ìdùn. Ìyàwó mi dẹ́nu wọn láìpẹ́. Ó dùn náà. Wọ́n dé tó náà sọ pé ẹ mọ̀ fún àwọn obìnrin. So Nigeria, everywhere ti wọ gòbè báyìí, everywhere ti wọ red. Christmas kò sówó níta, bọ̀wọ́ ń bẹ lọ́wọ́ àwọn olóṣèlú, àwọn ló máa ń ṣe Christmas. Ní ìdúbàjẹ́. Nigeria. Happy Sunday, Mr. Larry Lamina. Mo kí mọ́mí wa Margaret Fọlákẹ́, mo kẹ́yìn ti Canada. Àwọn yẹn sì ń sùn lọ́wọ́ báyìí. A kú palẹ̀mọ́ Christmas. A bá wa láyé. Merry Christmas in advance. Gbogbo ilẹ̀ àwọn ń ṣe. Èmi bá wọn ṣe Christmas. A ti ṣe Christmas tree, ó wà bẹ́ẹ̀ nísìn. A ti kó gift sábẹ́. Tó bá tún di iléyá. Àfá Akeem, Ọlọ́run jẹ́ pààyàn. Ẹ bá ń pe Àfá Akeem jáde. Mo fídíò Àfá Akeem kan ní lánàá. Ẹ rántí Àfá Akeem, Yorùbá Nation. Ẹ̀gbọ́n mi dáadáa. Ẹ rántí ìgbà tí mo send kan sí wọn ní Ọ̀ṣun State. Wọ́n ní Koikimedia don't do bẹ́ẹ̀bẹ́. Ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀bẹ́ ní 2025. Káwọn èèyàn gbúrò. Ẹ fún wa lówó obìnrin. Ká tún ṣe bẹ́ẹ̀bẹ́ ní 2025. Ẹ rántí gbogbo táìmù yẹn. Ariwo ń lọ lọ́tún lósì. Bá ṣe ń ju flyer síbí báyìí. À ń ju poster síbẹ̀ yẹn. À ń ju flag síbẹ̀ yẹn. Fìlà, aṣọ. Yorùbá Nation. Ó gbọ́dọ̀ ní. Mo kí Dr. Koka. Ẹ kúṣẹ́. Àwọn Yorùbá Nation TV. Mo kí Sister Helen. Àṣírí kọ̀ọ̀kan Yorùbá Elédùmarè. Mo kí ẹ brọ́dà mi jàre. Mo kí ọgbọ̀n ẹ̀dẹ́wà nídìí ìrókò. Nàìjíríà. Lady K ní Nàìjíríà apani láyé.
ibi ìṣe wa gbọ́ Yorùbá dáadáa báyìí ó ní apanijayé ní Nàìjíríà. Àfáà Akeem wọ́n náà àwọn mùsùlùmí ló pọ̀ níbi tó lọ nìbàdàn níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ yẹn ọlọ́wọ́jẹ pààyàn. Wọ́n ní sọ́yìn invite muslim ni nígbà tí ebi wà nílùú ṣé muslim ò ní lọ síbi tó ti ń pín oúnjẹ? Ìbéèrè ni o níbi tó ti ń pín oúnjẹ ọ̀fẹ́. Mo kí ẹ brọ́dà mi ní gbogbo Hong Kong lágbára Elédùmarè mo gbọ́dọ̀ dé Hong Kong yẹn, ìlú kan tí mo gbọ́dọ̀ bá. Àwọn Yorùbá pọ̀ ní Hong Kong, wọ́n ṣe end of the year party wọn ní last week kan ní Yorùbá community in Hong Kong. Kò síbi tí wọ́n yàn sí, àwa wà nínú ebi ń pa wá. Kí wọ́n fún yín jẹ ṣe máa gbà lórí social media, ó yá ẹ lanu Mr. Adébọ̀dé Waheed ẹ lanu kẹ gé díẹ̀ nú ẹ̀. Àjọjẹ ló dùn. Àwọn politician wọ́n fẹ́ jẹ́ ká jọ jẹ, àwọn nìkan tí máa dá jẹ, kọ́ jí láàárọ̀ kọ́ mu mílíkì kọ́ mu tíì. Bí mi náà ṣe mu olówó ló mu tíì. Mo máa dé Hong Kong yẹn lágbára Ọlọ́run. Ìlú kan tí wọ́n sì mí ná dáadáa nìyẹn. Hong Kong ìlú dáadáa wàláì. Wọ́n wá sọ everybody di gbẹ̀wù dání ní Nàìjíríà. Àṣìṣẹ́ àrèrè banana country. And Nigeria is a shut up. Stop calling Nigeria a zoo. Is that not where you were born? Yes. Is that not where you got your Nigerian passport? Yes. Is that not what where you live for a very long time? Yes. Gbàdá wa gbé níbẹ̀ ńkọ́. Iṣẹ́ wo ló ṣe fún wa? Zoo. Bàbá mi Kúnlé Ṣítà, ò gbúròó yín o. Gbogbo èèyàn tí ń kàn sí mi ẹ pè mí o. Mo fẹ́ gba donation tèmi náà lọ́wọ́ ẹ̀yin kan máa pè síta ni máa call you out torí èèyàn tí Koiki ní ẹ̀ẹ́dẹ̀ tí pè mí pé Koiki lẹ́yìn ọdún màá rí ẹ. Bàbá mi Kúnlé Ṣítà tí bá ti ń pè àyín tí bá ti ń pè bẹ́ẹ̀ mo ń call you out torí èmi náà ni mo tó bẹ́ẹ̀. Ọ̀fẹ́ ni bàbá yẹn gbogbo banner tí mo ṣe pátá ní 2021 tẹ́rù pé owó wà lọ́wọ́ mi more than 1,000 banners wọ́n gba £1 lọ́wọ́ wa. Business ẹ̀ ní sin Nàìjíríà ti ṣe kí ni ó ti jẹ́ kó Nàìjíríà tó bá ń ṣàlàyé Nàìjíríà fún ẹ tó sọ sẹ́yìn okay ẹ má ná gbogbo owó tán lọ́wọ́n ẹ mọ̀ pàwọn náà nídòwó ọlọ́pàá ṣọyìn láṣọyìn padà. Gbogbo ẹ̀ tẹ́ ń lọ́lé mo bẹ̀yìn ẹ jọ̀ọ́ ẹ tẹ̀ díẹ̀ tẹ́ bá dọ̀hùn. Government ò wá anybody o, èmi gan government ò wá mi, mo ń ṣe terrorist. Èmi àti Tinubu ò ṣẹ̀, so Tinubu ò ní láti wá mi. Ẹ̀tọ́ mi ni mò ń sọ̀rọ̀ lórí, right mi ni àbí kílẹ̀ ni mo wí. Gbogbo ẹ̀ tẹ́ ń lọ́lé in the next couple of days all over the world ẹ ṣe díẹ̀ tẹ́ bá ti délé, ẹ ṣe díẹ̀. Àfáà Akeem ní àwọn mùsùlùmí ló lọ dagboru ní Ìbàdàn. Àfáà Akeem èmi ò rò bẹ́ẹ̀ o, ebi ń pa everybody ní o wàláì. Mo kí gbogbo platform pátápátá, mo kí ẹ̀yin ní Libya, mo kí ẹ̀yin tèmi ní Ghana, mo kí gbogbo wa. Mr. John good morning. Abalẹ̀ tó fẹ́ pè ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ kọ̀ pé wọlé. Tẹ́ bá pè I extend the program, tẹ́ bá pè máa paná mo lọ sórí bẹ́ẹ̀dì mi. Nàìjíríà ìbá tí mo jẹ nísìn ikùn mi ti kún. Ṣé ti bá wá jẹun tí mo yó nísìn orí mi gbọ́dọ̀ pé àbí? But ẹni tó jẹun tó mu gàrí lánàá tó jí láàárọ̀ tó mọ tó fi jẹ kí ni time nísìn náà 11:39 ní London. Allen Kondi mo máa dé China wàláì máa dé China àmójẹ́rì ẹ̀yin gbọ́dọ̀ ṣe ní fò. Allen Kondi gan máa sanwó fún mi wàláì ẹ̀gbọ́n mi dáadáa àwọn tó di China mú nìyẹn. Mítà yìí dùn mo lè sọ iléeṣẹ́ tó ṣe ni torí wọ́n endorse Yorùbá nation. Gbogbo businesses tó bá ti endorse Yorùbá nation ní London àbí ní UK irú sister mi nísìn Kentos Abẹ́bí gbogbo ara ló fi ń ṣe òun ni vice president Ìfẹ́lódùn gbogbo ara ló fi ń ṣe Yorùbá nation, so mo lè promote business ẹ̀ gbogbo ẹ̀ńtẹ́ wà ní Manchester ẹ bá rajà.
mo kí gbogbo ilé nǹkan sí tábàdé tó fẹ́ pè lórí fóònù ẹ pè wá kájọ sọ̀rọ̀ ẹ pè kẹta sí program màá lọ mú charger wá I extend it if not I end the program. Mo kí Allen Kondi kò ní bàjẹ́ fún ẹ gbogbo ẹni tẹ́ bá ti ṣe Christmas náà ẹ rántí Koikimedia náà gbogbo ẹni tẹ́ ń kàn sí wa náà pé Koiki à ń promise ẹ but já aṣọdún tán ṣó mọ̀ pé bùkátà pọ̀ Nàìjíríà aṣọ Yorùbá nation ti máa ń wọ̀sùn ni mo like ẹ̀ tí bá ti wọ̀sùn báyìí ó máa ń fún mi ní peace of mind ìyàwó mi dẹ̀ ti ní kí ẹ máa wọlé lórí program mo ní mo like ẹ̀ náà ni mo kí gbogbo alẹ́ nǹkan sí o àwọn alálẹ̀ wà pẹ̀lú wa Jésù wà pẹ̀lú wa Ànábì Muhammad sallallahu alaihi wasallam á dúró tì wá gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kà fúnlẹ̀ Yorùbá tí ẹ mọ òtítọ́ tí ẹ mọ into ẹ ká ṣe tí ẹ dẹ̀ ṣe àwọn alálẹ̀ dúró wá ṣe yín mọ́ṣẹ́ torí ìkànnì ẹ fi bí pa àwọn èèyàn wa nílé. A lot of our people are suffering. Mo kí àwọn Biafra dáadáa ọlọ́run bá ń dúró ti Simon Ekpa. I can't wait to see him back online. Simon Ekpa. Simon Ekpa the finisher. Simon Ekpa the finisher. Mo kí ẹ bẹ́ẹ̀ àwa ni ìránṣẹ́ ìran ọmọ aládé brọ́dà mi dáadáa mo kí ìyá mi Rónkẹ́ Ọmọ́wùnmí mo kí gbogbo yín dáadáa ẹ ká fọkàn balẹ̀ ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni Allen Kondi people are crying every day in Yorùbá land kò jẹ́ kó díbẹ̀ rárá Ọlọ́run ìyà ń já wọn yàn Tinubu náà fi òun máa fix Nàìjíríà ó wà lẹ́kọ̀ọ́ báyìí nísìn Jagaban of Bodilon wọn àti rẹ̀ mú Tinubu wọ́n wà Lagos báyìí nísìn ó lágbára ẹ̀yin ọmọ Yorùbá APC báwo ni báwo làdúgbò yín lọ́hùn ẹ̀yin ọmọ Yorùbá APC báwo ló ṣe ń lọ ṣe ti rádìyẹ ṣe ti ra petrol alẹ́ ilé tó ń yọ wá lẹ́nu ká gba kúrò mi bàjá rẹ̀ àwọn troller ni wọ́n ẹ̀yin ọmọ Yorùbá APC mo máa ń kí láàárọ̀ yìí ṣàlàáfíà lẹ́wà báwo làdúgbò yín Yorùbá APC ẹ̀yin Yorùbá APC tá ń sọ fún pé ọ̀nà àbáyọ tó kù ni pé kí Yorùbá kó dá dúró ẹni náà ẹni Koiki ẹnu ẹ̀sán Tinubu ni Jagaban ẹ̀yin ọmọ APC ṣe ti radìyẹ mo jẹ́rìí ayé ìgbà kan tí ọdún ṣe ń bọ̀ báyìí nísìn àwọn èèyàn ti máa lọ raṣọ nílẹ̀ Yorùbá torí kò sọdún náà a máa gé aṣọ a máa bẹ̀rẹ̀ sí ń lọ ra rice àwọn tó máa pẹran àwọn tó máa ṣe this tó máa ṣe that gbogbo ẹ̀ dá lọ páúpáú ni kò sówó nígboro kí ni mo sọ kò sówó nígboro máa jẹ mí pàyí tán ó dùn fọ́ lórí wóró sí wóró gbogbo ẹ̀yin ọmọ APC ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ̀yin tẹ́ campaign fáwọn Tinubu ní 2023 báwo ni Christmas ṣe ń bọ̀ lọ́dọ̀ yín èmi ò búyàn politics náà la máa ṣe bọ̀ kò ń ṣe nínú Nàìjíríà mọ́ kò work ẹ jẹ́ a ṣe politics nílẹ̀ Yorùbá in a new country with a new constitution with a new mindset tá bá ń bá ilé tá ń bá lọ ìràtìràtì ni kò sọ́nà àbáyọ rẹ̀ láì kí nǹkan fúnlẹ̀ gbogbo táwọn mú ta fi ń fresh lélẹ́yìí gbogbo tó ń pelé blue machine kí ló fi ṣe blueberry goji berry àti black currant wọ́n mix gbogbo ẹ̀ papọ̀ ó ní vitamin C ó ní vitamin B ó ní vitamin B2 ó ní vitamin B6 ó ní vitamin E ó ní protein ó ní fibre ó ní carbohydrate gbogbo ẹ̀ ló wà nínú bíbá ó fi máa bó ṣe rí
jẹ́ mú proper glass cup kó lè rí bó ṣe máa rí nínú ilé. Hygiene, àwa máa wà very conscious of hygiene. Mo dọ́dọ̀ mọ̀ sí mi lánàá bí ṣe jókòó báyìí wọ́n lọ́fọwọ́ ẹ̀ neurovirus wà nígboro nísìn lọ́fọwọ́ ẹ̀ wọ́n ní lọ́fọwọ́ ẹ̀ every little thing a máa ń fọwọ́ wa ni torí hygiene wà very important. Health is wealth. Ìyẹn la fi ń make sure pé ẹ̀yin tẹ́ wà ń lé náà wà wá àdúgbò mi báyìí eruku bùlà. We are the largest bitumen in the world. We are the largest We are the largest bitumen. The Thai gbogbo títí ilẹ̀ Yorùbá pátá. Àkọ́ máa sọ̀rọ̀. Mo kí àwa Adérónkẹ́, mo kí ọgbọ̀n mọ́mì mi. Mo kí ọgbọ̀n sisters mi. Tẹ́ ń bẹ ní Iraq, kọ́ lọ́ máa ṣọ́ yín padà sílé. Ní some years back, tó bá ṣí cap báyìí, ó máa ṣe tán ni. Ìyẹn la ṣe ń sọ fẹ́yìn tẹ́ wà lé pé a lè jókòó sínú country tó ní foresight. Nàìjíríà kò ní foresight kankan. Ẹ̀yin ọ̀dọ́ la tó wá bá sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀. Some few years now, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń ṣe cap yẹn pé tó bá ti ṣí bottle báyìí, cap gbọ́dọ̀ dúró. Wọ́n instruct àwọn company pé because tó bá jábọ́ sílẹ̀ lẹ̀ ibòmíwá ò lè mu ibòmíwá ò lè má lè mu kò tó bá jábọ́ sílẹ̀ lẹ̀ níta níṣẹ́ ò lè mu. So kí ló wá bẹ̀rẹ̀ sí ń ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ń change gbogbo cap. Jẹ́ fi wọ̀n ẹ́. Ìyẹn la ṣe sórí pé the same thing ní bíbá ṣe rí pé cap yẹn ṣì wà lórí ẹ̀. Àwọn ọmọ Igbo àwọn yẹn kàn ṣe fake drink ní gbogbo abáni Ọlọ́run kó ṣàánú wa. Kidney problem. So you see wọ́n bẹ̀rẹ̀ sí ń change gbogbo cap yẹn. So every drink nílùú ìnísìn tó bá ti ṣí cap ẹ̀ kò ní jábọ́ mọ́. Ó ti hold. These are why we are saying that àwọn ò lè jókòó sínú analog country. Kẹwàá máa sọ fún wa pé Nàìjíríà máa da. So the same thing gbogbo drinks àwọn tó wà ní bin mi mò ń kó jáde yòóṣó lélẹ̀ náà apple juice. So tó bá ti ṣí so ó ṣì hold ó ṣì máa hold kò jábọ́ so that wàá lè lọ́kẹ̀ padà. Àwọn wà níbi after 64 years. After 64 years, àìtí rí electricity tó stable nílẹ̀ Yorùbá. Mo kí àwa Eunice, mo kí gbogbo àwọn kábíyèsí wa. So ṣòro bó ṣe ń lọ bẹ́ẹ̀. Ìyẹn ló ṣe gbọ́dọ̀ fi sugar sínú tea. Because gbogbo àwọn ilé náà nísìn, wọ́n ní a bit of sugar nínú. So tea tí mo mú nísìn, mo fi sugar sí. Torí pé tí bá tún fi sugar sí, tí mo mú ilé, meat pie, gbogbo ẹ̀. O gbọ́dọ̀ máa lo o don pè ní abèrè. You okay? You want to come to the kitchen? Yeah. How are you? So abèrè mi lélẹ̀. Ó korò bàjẹ́. Torí gbogbo kìíní nísìn, ó jẹ́ ká fi sí capsule. Tá bá fi sínú capsule, a lè wá tà. So that a lè sọ fún àgbáyé pé àwa náà náwọn a ní Yorùbá tradomedical. But you cannot run all these in Nigeria because Nigeria ń tẹ̀ wá pamọ́lẹ̀. Abèrè nísìn is $1 trillion business. Àwọn ò ní láti ẹ̀yin máa ṣe Koikimedia máa bá yín polówó ẹ̀ in large scale a máa polówó àwọn èèyàn máa rà wùtùwùtù. Èyí tẹ́ ṣe lọ sí India lọ ṣe kí ló ń pè oríṣiríṣi operation. A ní Yorùbá doctors, physician, optician, ó wà káàkiri gbogbo àgbáyé, brilliant people. Àwa dídíra Nàìjíríà ló ń fà wá sẹ́yìn kò jẹ́ ká lọ síwájú. So irú abèrè yìí nísìn mo lè mú nísìn because mo fẹ́ mú nǹkan tó dùn. But tí bá máa fẹ́ sùn lálẹ́ màá mú. So tí ilẹ̀ bá máa fi mọ́ báyìí màá kàn lọ toilet ni. Gbogbo àlọ́ wọ́ọ́rọ́wọ́. A lè máa yọ ìdọ̀tí wà nínú ara ní continuously ni. So ìwọ ló máa maintain the body yẹn. Ẹ lè maintain Nigeria, body Nigeria ó ti collapse, engine tó wà gbé gan ó ti collapse, everything ti collapse nínú Nigeria. Kò sí bá ẹni tó lè sọ fún wa pé bí Tinubu ṣe ń bá lọ yẹn ó lè gbé body Nigeria kó tẹ̀ bá wa túnṣe lásán kàmáì tí wàá sọ engine nínú ẹ̀. Ẹ sọ bí tí Tinubu ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ bá mi sọ bí tí Bọ́lá Ahmed Ọmọlódù Ọdẹ Jagaban, the president of the níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀.
ibo ló fẹ́ panabit lára Nàìjíríà tó máa dúró dáadáa ká tó wá máa fix engine ẹ̀. How many years ló kù fún? Ìlú òfò, ìlú tó ti destroy kó tó bí gbogbo wa yìí. Àwọn olòṣì globalist, àwọn olórí burúkú, àwọn bomb bastard tó wà ní kú síbi tí ràn wọ́n wà. Wọ́n sọ gbogbo wa dé, wọ́n máa sọ fáwọn pé abèrè yóò dá. Now wo sórí òun lélẹ̀ vitamin C multivitamin eléyìí cod liver eléyìí fún talẹ́ gbogbo eléyìí nísìn tá bá wò lọ wò bọ̀ ìkànnà àwọn egbòogi ilẹ̀ Yorùbá wọ́n ti fi sínú ẹ̀ àwọn olòṣì àwọn pharmaceutical company lórí burúkú bomb bastard tó fi jẹ́ kí Yorùbá kó dìde tó wọ́n mọ̀ pé tá bá dìde máa challenge wọn. Kí ló dé tí a lè gbé àbèrè as the major product lágbàáyé láti máa bá wa rectify gbogbo problem tó ń ṣe wá nínú àgọ́ ara wa àwọn olòṣì. Ìyẹn ni wọ́n wá ń sọ pé Nàìjíríà kò ní dá fún Nàìjíríà fòṣìwò bomb bastard all over the place. Ta ló mọ̀ tán pé kínní wọ́n convert orí ètò ilẹ̀ ti máa gbọ́n orí ètò tí Koiki máa ṣe ẹ̀mí ẹ̀ máa yọ ẹ̀mí ẹ̀ kúrò lára Nàìjíríà wàá máa wo Nàìjíríà bá ìwọ gbọ́ máa ṣépè fún Nàìjíríà ní Nàìjíríà ò fowó Ọlọ́run ló dá Nàìjíríà ní kò ní dá fún gbogbo àwọn tó ní Ọlọ́run ló dá Nàìjíríà. Kí pásítọ̀ kan jáde kó wá sọ fún mi pé Ọlọ́run ló dá Nàìjíríà kí má bá ń fà tán lórí social media yìí mo náà wà lá ní social media ìbọn bastard kò ní bàjẹ́ fún ẹ̀gbọ́n mi Fab mo ì tí ì rọwọ́ yín o mo mọ̀ pé ilẹ̀ kún dáadáa ẹ̀ẹ́dẹ̀ ṣéyàn bẹ́ẹ̀ ẹ̀yin méjì mo ti pè láàárọ̀ yìí àwọn kan máa pè yín ni $100 yín ẹ gbọ́dọ̀ wọn kọ́lẹ̀ ẹ máa gbà lọ́wọ́ yín idiot all over the place. À ń sọ̀rọ̀ pé àwa backward ṣé ó jẹ́ ká bèrè máa wà báyìí àbí kó yẹ kó ti wà nínú capsule so that wà kọ́ rọra lo quantity tó máa fi sára tó máa yọ gbogbo dọ̀tí tó máa lọ toilet tó máa yàgbẹ́ tí ìgbẹ́ yẹn gan wà á mọ̀ pé n tó jáde lára mi lélẹ̀ ìdọ̀tí ń bẹ lára gbogbo wa lójoojúmọ́. Àwọn lòṣì àwọn pharmaceutical company wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá kó dá dúró wọ́n mọ̀ pé tá a bá dá dúró a máa challenge wọn. Ìwọ ọ̀dẹ̀ ọmọ Yorùbá náà máa ń sọ pé we are one Nigeria ó lòṣì má jẹ́ kí n bú ẹ láàárọ̀ yìí. Ta ló mọ̀ tán pé kínní kò ní bàjẹ́ fún ẹṣọ lákò gbọ́dọ̀ kú ẹ máa pé kí ló tí mo ṣe ń kí dáadáa. Àwọn kan wà wọ́n mọ iye ọmọ wọ́n mọ iye àbúrò Koiki agbọ́dọ̀ máa tọ́jú ẹ mo kí gbogbo ẹ̀yin. Ta ló mọ̀ tán pé kínní hibiscus tea ṣe mọ̀ pé kínní ló ń pè ní sóbò kò ní da fáwọn àwọn tó fẹ́ kó wa sínú gò ẹ̀ ní ṣoríire bomb bastard màá wà lórí ètò yìí máa làágùn máa ṣe wàhálà èmi dẹ̀ ń gbádùn bó dẹ̀ sọ fún wọn pé ìwọ tó ò gbádùn yẹn jẹ́ àjọ fọṣọ́ ṣe Yorùbá nation mo ò ní kó jáde kó lọ pààyàn mo ò ní kó gbé kóńgó jáde ìwọ ṣáà wà stand by tá a bá sọ pé go ìzọbúzọbú àjáde nìyẹn shut up come back mò ń bọ̀ lé olóṣì ṣébi tí mo ti jẹ meat pie tí mo mú abèrè tí mo mú kinní tí mo ń gbádùn tí mo mú super machine màá bọ̀ Nàìjíríà tí tóru mú gbùlùgbùlùgbùlù iná rè ẹ̀rí tan fáànì sínú ilé ẹlòmíì ní fáànì nínú ilé kò rí tàn torí kò sí ná. Ẹ̀gbọ́n mi Fab ni I bought 250 mega empty capsule on ìyẹn mo ní láti rà àwọn ọmọ Oòduà lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹ kí wọ́n máa fún tí bá pè wọ́n ní sí pé àbẹ̀ náà abẹ́rẹ́ tí bá pè wọ́n ní sí pé àbẹ̀ náà abẹ́rẹ́ àwọn Yorùbá gàbàgàbà ọlọ́kọ̀ ẹ̀rọ àwọn girls kan àwọn fine girls àtẹ̀mọ̀lú táwọn ọmọ yẹn wà fídíò yẹn ti lọ bí 85,000 mo mọ̀ pé tí ọjọ́ obìnrin lẹ́sẹ̀ lọ́n wò wọ́n ẹ̀yin ọkùnrin àwọn ọmọ yẹn fine gan ẹ̀gbọ́n Yorùbá wọn dàbí gàbàgàbà báyìí bá dúpẹ́ pọ́tẹ̀ náà fi kọ́ Yorùbá ní 2025 ẹjẹ́ a máa gbìyànjú ká àwọn ọmọ wa gbọ́ àti sọ ní problem torí àwa náà kì í sọ sí wọn ní English ti pọ̀ jù English so ṣé mo tán pè ní organic hibiscus tea ingredient 100% organic zobo lélẹ̀ tẹ́ rí o zobo màá ṣí fún ẹ kórìí ní kódà màá plug omi nísìnyí mo ò waste ẹ̀ má wọrí màá mú náà màá plug ẹ̀ nísìnyí wàá rí zobo ni mo ń fi ṣúgà mú eléyìí zobo lọ sọ di ìyá má ti jẹran wa o àwa tó yẹ ká máa mo wo bọ̀bọ̀ kan lórí Instagram ó ń ṣe Dubai ó wá ń ṣe oríṣiríṣi mọ́tò àwọn ọmọ Arab yẹn àwa la lọ ń ṣiṣẹ́ fún wọn ká lọ fọ̀dí ká nulẹ̀ ká nulé wọn
àwọn drive big cars. Ilẹ̀ Yorùbá yẹ kí gbogbo wa máa drive brand new Aston Martin. Ọ̀dẹ̀ òwà bíbí ṣé who is gonna be your leader tábàgbà Yorùbá nation? Ọ̀dẹ̀ òmùgọ̀ olòṣì. Ìyẹn náà nìyà ṣe ń jẹ́ nínú ìṣòwò yẹn bomb bastard olòṣì lórí burúkú. Àwa tó yẹ ká máa gbádùn ká máa drive Aston Martin kó máa juwọ́ sí mi kí n máa ní ọmọ what's going on níbo là ń lọ lálẹ́ yìí ṣé o máa gbéyàwó ẹ̀ dání àbí ká gbé àwọn ọmọ gé dání ilé ayé láti bá bàbá tí wàá fẹ́ wọn dáadáa ní ó rówó fẹ́ yàwó ó lọ ṣe ìyàwó kan ló gbé sílé òòrí tọ́jú bàbá tèmi fẹ́ dáadáa ọmọ sùn lọ rẹpẹtẹ ó tọ́jú gbogbo wọn ni ó ń ṣe shopping fáwọn ọmọ ẹ̀ láti London ìyàwó kan ló gbé sílé òòrí tọ́jú torí tó bá rí ìyàwó tọ́jú ni ìgbà tó ń pín rẹ̀ sí tó ń pín 5,000 ìwọ tó ti fún ìyàwó ẹ̀ ní 100,000 pọ̀ bí ìyàwó ẹ̀dá kó jáde lólé kó náà lọ wá 5,000 wá àwà violence ọbìnrin o tó bá jẹ́ pé o gbé 100,000 fún ìyàwó ẹ̀ níjọ́ tán ni wọ́n ń ṣe any palliative o wá sọ fún ìyàwó ẹ̀ pé 100,000 ni mo ti tọ́jú ẹ̀ sábẹ́ bẹ́ẹ̀ gbá tí bá rí ẹ tó bá lọ gba palliative tí bá wọlé dé kó ẹrù ẹ kó máa lọ nìyẹn ìyàwó ẹ̀ gùn ní jáde ó dàbí ìyàwó tèmi nísìn ó wá bí mi nísìn pé baálé mi a máa top up iná mo wá nódà £100 yẹn lọ top ẹ̀ up wọ́n wá ní wọ́n tún wá ń pín kankan níta lẹ́nu ọ̀nà wa ìyàwó mi wá jáde ó wá náà fẹ́ lọ gbowó iná ta ti ṣe gbogbo tó yẹ ká ṣe ìyà yẹn ni wọ́n mọ̀ọ́mọ̀ fi jẹ wá so that wọn ò ní jẹ́ kí medulla oblongata wa kó lè open kí horizon wa kó lè high àwọn òyìnbó wọ́n ń ṣe hibiscus tea kí ló ń pè láì hibiscus tea níbo làwọn ti rí yẹn zobo lẹ́rìí zobo ewé zobo kò lọ sọ de hibiscus tea you okay what do you want I'm hungry. ṣe bó ti mu cereal láàárọ̀ yìí what do you want to eat again Let's have toast. you want toast ṣe gbọ́ ṣé kí n sọ fún nísìnyí pé kò sóúnjẹ nulẹ̀ come here you want abèrè No. you don't want abèrè you don't want abèrè you just a little bit capsule a máa rà fún yín ẹ máa mú abèrè ní 2025 ṣe gbọ́ mo ní ṣó fẹ́ abèrè ó ní náà but tí bá ti ra empty capsule bí ẹ̀gbọ́n mi ṣe sọ yẹn màá wá rọ sínú ẹ̀ mọ̀mísí mi náà ti sọ fún mi tẹ́lẹ̀ pé bá ṣe máa ṣe fáwọn ọmọ yẹn nìyẹn so tó bá ti mú báyìí ìdọ̀tí ara wọn náà máa jáde ẹ díẹ̀ ń bá ṣe toast ó náà fẹ́ toast owó ọmọ tó ń pè toast bread lórí kò sí nǹkan tó fi ń ṣe advertisement nílùú yìí UK àwọn ló ní síá lọ́wọ́ sórí búrẹ́dì lórí wọ́n ti kọ Merry Christmas lára àwọn ló ní síá lọ́wọ́ sòkò tó mú búrẹ́dì yẹn pẹ̀lú gbogbo owó tí mo ti fún wàá kọ́kọ́ fọwọ́ náà wàá fọwọ́ ẹ̀ náà torí pé n tó máa lọ sínú èèyàn ìdọ̀tí ní ọwọ́ yìí gbogbo tí mo mú yìí náà germs ni so kí ni máa kọ́kọ́ ṣe máa kọ́kọ́ gbé ẹyin pálí ẹyin tá a máa ń rà ní mo sọ fún ẹ wàá gbé kúrò torí ibi tá a ti máa ṣe toast yẹn wàá wá mú ọwọ́ ẹ ọwọ́ tí ọwọ́ ìkànnà yín ẹlòmíì wàá rí ìkànnà yẹn á gùn ṣàn láìṣe obìnrin a ní Nàìjíríà òṣìṣẹ́ bẹ́ẹ̀ ni pákéjì lọ fi ṣe gbogbo eléyìí táwa náà bá mú àbèrè tá a ṣe pákéjì rẹ̀ dáadáa yẹn ń ṣoúnjẹ fọ́mọ lọ́mọ bí a bá yín wá fídíò kan sáà máa kọ́kọ́ play lọ́nà ààrẹ ni tó fẹ́ pè ẹ kàn fẹ́ máa gbọ́ program ẹ fẹ́ pè wọlé mo dẹ̀ máa ń rí gbogbo yín tẹ́ máa lọ ń pè lọ́dọ̀ àwọn mídíà wa tó kù bó tó bá ti dọ̀dọ̀ Koiki báyìí ẹ máa ń kọ̀ fẹ́ kémi máa sọ̀rọ̀ lọ ẹ fẹ́ pè wọlé kí ló dé no problem ẹ jẹ́ ká wá fídíò kan ká máa gbọ́ ìwọ la máa play fún yín báyìí o ẹ já play lé ẹ já increase volume ẹ máa gbọ́ ẹ lè lọ́mọ bọ̀. With quote and unquote their own Islamic teachings and also their own Islamic ideology. And the unfortunate thing is that they don't have a very good understanding of the religion. Neither do they have an understanding of what exactly they want to do. And the fact of the matter is, the locals will tell you, they preach religion, they preach their own ideology and their own teachings, but they seem not to even understand what they are actually into. And what do we see? We see people from different nationalities. They are mostly not Nigerians. They are from Niger, from Burkina Faso,
from Benin, from Mali, and other parts of the Sahel. But the most interesting thing about it is that, again, they don't even understand the language of each other. That is very clear. And in some part of Sokoto, where they operate, in these local government areas that I'm going to mention, around Ilela, around Tangaza, Godu, Bale, Benji, Silami, down to some part of KB, particularly in Kangiwa, in Augi, and as we speak today, they are in some part of Argungu local government area. I think this is a threat, and a very fundamental threat, not only to Nigerian security, but to international security, and also it is an international threat. In my own opinion, the fight against these people requires a robust and elaborate operation. We don't actually need to engage in cosmetic security operation in these places, because they have entrenched the communities, they have gotten the acceptance on the part of the communities. And what do we see? Traditional authorities, even yesterday I was relating with some of them, they said they have no option. You've seen people with military grade weapons. You wake up in the morning, you see them at night. You have no option other than to follow them. And that is what is actually going on in these rural areas. If you take, for instance, Augi local government, you find quite a number of the district. Kwaido taken over by these people, Shafazane taken over. Most of these areas are actually under the control of this terrorist group. And they are, just like I said earlier, non-Nigerians. But the possibility of our local people supporting and joining them and accepting their ideology is actually on the increase, because they collect taxes, not only collect these taxes, when they impose the taxes, they collect these taxes in cash, and they will also direct you. We are in so location, at so point, we want so amount to be submitted or to be given to us. And at the end of the day, you will be the one to take the money. To the extent that in Arugungu, in Augi, in some part of Kangiwa, and even part of Sokoto states, around Tangaza, around Gudu, and Silami, they have established a network in which these networks serve as their agents. They impose levies on you, 10 heads of your cattle, they will say you pay 200 or 300,000. If you want to pay, we are in Jima Jimi, we are in Giragiri, we are in Raka, they will mention locations. And you see people submitting, collecting this money, paying to them directly. They even know where to see them. They have their agents, the motorcyclists, that actually take individuals to some of these places. So in my own opinion, it is a very serious threat beyond our imagination. And we really need a robust international collaboration. It's not just about the issue of Nigeria anymore. Rather, it is the issue of getting the support of international communities to deal with this particular threat. It is imminent, it is increasing, it is expanding, and rural communities are crying day in, day out about the activities of this group. A ní Nàìjíríà ń ṣe country terrorist ti overrun ní gbogbo ẹ̀. Bàbá Tinubu lè gbìyànjú ní kò sí nǹkan tó lè ṣe. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá mi ká gbọ́n tí olóyìnbó ń sọ níbí ìbò. Mo kí gbogbo wa ní nǹkan sí. Ní Nàìjíríà kì í ṣe country. Work. Ìṣe fọmọdé, ìṣe fàgbàlagbà. Failed country. Will fail every one of us. Kò sí amount of intelligence that can fix Nigeria. Ìlú tẹ àwọn ọmọdé tẹ̀bí ẹgbẹ́ ọmọdé lè ní tó wà nílé nísìn tá à ń ṣoúnjẹ fún. Ìlú tọmọdé tí ìkan ti wá bá mi nísìn tóun náà máa jẹ nísìn mo máa bẹ̀rẹ̀ sí sáré producer nísìn ní kíákíá. Ìlú tó ń febi pààyàn tó ń febi pa everybody. Ìyẹn lẹ́yìn wá ní káwa máa pray kí Nàìjíríà kọ́ Ọlọ́run jẹ́ kí Nàìjíríà ṣiṣẹ́. Ọlọ́run wá stupid ni Ọlọ́run stupid náà. Ṣé pípọ̀ Ọlọ́run mọ tó ń ṣe ni. Ẹ jẹ́ ká gbọ́n tí bá mi sọ ká lè sáré parí oúnjẹ àwọn ọmọ yìí. Gbowó ṣá kí ló sọ níbí? Ẹ jẹ́ àtẹ̀kọ́ gbọ́n tí Fẹlá sọ níbí báyìí. These young people, they fit deceive you. Why then they do like this, people like this now? One day you must ask them, oh. One day we must ask them. We go ask them. When the time is ready, we go ask. And we are already asking. Everybody say yeah. Yeah.
ask you. Òun lè lè nísìn. Gbogbo táwọn ọmọ yìí máa jẹ ní turkey bacon. Turkey ni àfi sínú oven nísìn. Asáré àṣẹ tó máa ṣe. Nípa yẹn dùn náà rẹ̀ ní kóòdù. Owó ọ̀kẹ́. Fi sílẹ̀ fílẹ̀ máa sọ pé ọ̀tún. Owó ọ̀kẹ́ bí a torí pé òun mẹ́rin lánàá. Owó ọ̀kẹ́ sọ lọ́ọ̀ mo ṣeré. Owó ọ̀kẹ́ gan. Kọ́mọdé wà nílé kó débi pa òun. Àwa náà ń pín ìrẹsì, wọ́n ń pín gàrí. Ọmọ 35. Àwa ẹ̀mí wa bọ́ lára wọn. Kò dẹ̀ tí ìsẹ́nì kankan tó jáde pé kátẹ̀ ṣèwọ́de pé gọ́ọ̀mẹ̀ntì yìí o gọ́ọ̀mẹ̀ntì olórí. Èmi ò mọ orí síta bá ń ṣépè fáwọn gọ́ọ̀mẹ̀ntì ẹ máa ń sọ pé ká má ṣépè. Even Prophet Nasiru Lai gan sọ pé ẹ ṣépè fáwọn ìjọba lórí burúkú yìí. Àwọn bomb bastard. Àwọn idiot all over the place. Àwọn idiot all over the place. Mo ń bọ̀ o. Ẹja yanjú àwọn ọmọ yín tán náà. Ìbóúnjẹ là ń ṣe fáwọn ọmọ inú ilé ìbísí. Oúnjẹ tó fẹ́ jẹ là ń ṣe fún wọn yìí. Kébi má bàa pa wọn kú. Torí ebi ló ń pààyàn kú. Tó bá jẹ ebi máa pẹ́ ni. Call your brother to sit down and eat. Ebi ló. Ilé kó tó di pa máa padà sórí program. Tolóyè ni mo fẹ́ ká gbọ́. Ṣèbẹ́ ní ẹ fẹ́ràn ẹ̀ ni. Òun náà la máa place ti gbogbo wọn. Shut up. Padà sẹ́yìn. Wọ́n ní mi sí ìjọba mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí ṣùgbọ́n tó kàn mí mo dá sí pé ọmọ Yorùbá ni tó kàn ló ń dá sí. bí ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹjọba lé lórí tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó olóòṣè ìjọba lé lórí aráàlú dìde fúnra ẹ̀. agbọ́dọ̀ dìde èyí tó fàjà nìyẹn o èyí tó fàjà nìyẹn tó fi wá Ìgbòho tó fi pẹ̀ ní ẹ̀ tó jẹ́ kó wálé mọ́ báyìí tó jẹ́ tó gbé ní ẹ́ksà iná òun kan dẹ̀ ń dùn pé Ìgbòho wà nínú ẹ́ksà àbí bẹ́ẹ̀ kọ́ inú yín dùn ẹ má bínú ẹ̀tẹ́ wa níbà ti gbàgbéra mo gbọ́n kámẹ́rà yẹn padà. ètò pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn. àbàtì olórí burúkú bambasta ó wá látọkàn mi. àbàtì olórí. ìkẹ́ tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn bí ọ̀sẹ̀ bíi méjì sìn nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. kí ló ṣe àwọn Fúlàní bá mi. ẹ wo dókítà wa Dr. Fatai. Aborode. PhD doctor ọmọ Yorùbá. ọmọ Yorùbá. ó kàwé tó gboyè. ó kówó wá láti Germany. ó wá lọ sílùú òyìnbó ní àìníye ọdún. after many years labroad. ó wá dé okòwò dé. ó wá lọ lu bàbá ẹ̀ ní gangan olórí burúkú Fúlàní wá ní ká dákẹ́. ó dá oko àgbàdo ẹ̀gẹ́ iṣu oríṣiríṣi nǹkan ó dẹ̀ gba ọmọ wa ní gbọ̀ngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tán bá ṣiṣẹ́ Fúlàní wa jẹ òkú ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà wọ́n dẹ̀ sapa àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn wọ́n dé lókun wọ́n dẹ̀ sapa ìwà ní ká dákẹ́ wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa ọ̀rọ̀ yìí kù mí ó bà lọ́kàn jẹ́ tá a bá torí pé Ọlọ́run gbà fáwa àwa ará àwọn ọmọ tí tẹ̀lé wa tó ń ṣàbò fún wa àwọn tí Ọlọ́run gbà fóun èèyàn mélòó ni ó lè máa kó àwọn èèyàn lọ bí olóyè ṣe ń kó wọn káàkiri yẹn bó o tẹ̀tù wá kó yàn 1 million Fúlàní ò lè dá dúró kò ń ṣe tẹnu kò ń ṣe òun nìkan fúnra rẹ̀ wọ̀ lè dá dúró kọ́kọ́ gbogbo machine gun ni wọn kọ́kọ́ kọlu olóyè pé who be this park there nílẹ̀ bàbá wa àwọn olè ń bá sọ̀rọ̀ park there báwo fíìmù máa ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn fíìmù ó máa ṣẹlẹ̀ bọ̀ ṣé mi àti ẹ nírú fíìmù yẹn lọ́wọ́ kò sáàbò mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa kò sí ààbò ẹ̀dẹ̀ ní ká dákẹ́ Tinubu ti wà lórí oyè for 18 months insecurity is still occurring January ọdún yìí lọ bọ́ǹbù Ìbàdàn gbogbo àná la gbọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ẹja gbọ́n tó lóye sọ.
ẹja tó rí wáìnì tó olóyè bá ń sọ̀rọ̀ ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa mú pọ́ìntì nínú ẹ̀ ẹni tí ọlọ́run fún wa ní wákàtí yìí ni a gbà fún Jésù a gbà fún Muhammad a gbà fún ṣẹ̀ṣe a gbà fún olóyè a gbà fún tọ́yányán ni gbogbo ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀ pátá a máa àtàkì yín ni mo kí ya mi dúpọ̀ gbọ́ọ́lá a máa àtàkì yín ni lórí mídíà yìí àwa la ni mídíà lọ́wọ́ yìí social media ni pump pastor gbóhùn sókè bàbá mi. wọ́n ní mi sí ìjọba mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. níjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tọ́jú ìjọba lé lórí. ìjọba bá wà. tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó olóòṣù ìjọba lé lórí aráàlú dìde fún wa. agbọ́dọ̀ dìde. Oya olóyè gbóhùn sókè mọ́ bọ́. kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo sọ kan tí ó wá látọkàn mi. Okay. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹni ìwò láti bí ijọ́ mélòó kan sìn bí ẹ bá ń perú bẹ́ẹ̀ nàbàtì kó wá gbọ́. nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Bàràpá. ẹ wo dókítà wa dókítà Fatai Aborode PhD doctor kò ń ṣe ìtàn fowó ra o PhD doctor tó kàwé tó gboyè tó pọ̀ ó wá lọ sí lóyìnbó ní ẹ̀yìn ọdún ṣiṣẹ́ yẹn lọ dá oko mechanized farming ó wá dé oko dé kí ló wá ṣẹlẹ̀ bàbá ó wá lọ lu bàbá ẹ̀ ó lọ lu bàbá ẹ̀ ní gàgán ó dá oko pa ó bá àwọn èèyàn rẹpẹtẹ ó ní ẹ wá bá wọn ṣiṣẹ́ àbí iṣu oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ ọmọ àdúgbò yẹn pé kọ́ má bàa máa fa kòlúùsù kọ́ lè máa ríṣẹ́ ṣe síbẹ̀ rẹpẹtẹ èmi dé ìgbọ̀ngàn pẹ̀lú olóyè Ìgbòho mo rí bàbá Aborode ìlàgbọ́n náà lọ́jọ́ Fúlàní ṣe kí ni bàmí ẹni sùúrù ẹ má ti sọ̀rọ̀ ẹni sùúrù bàmí ẹni sùúrù ẹ jọ ẹni ó dá oko láti jẹ́ pé kíyà má jà àwọn èèyàn kọ́ má lọ máa wá 5,000 ebi ń pa wá o tó máa di pé ó mẹ́mí lọ rẹpẹtẹ àti bẹ́ẹ̀ kọ́ ó wá dá oko tán ṣẹ̀rí pé àwọn ìjọba lórí burúkú tẹ àwọn olùṣìṣẹ́ ká máa fún lépè lójoojúmọ́ èèyàn dá oko ẹ̀ fún ní security ẹ̀ fún lówó tó fi dá okòwò ó ralẹ̀ ó employ indigene pé kọ́ máa ṣiṣẹ́ kọ́ má bàa lọ máa jalè Fúlàní wá jẹ oko ẹ̀ tó bá dẹ̀ jẹ oko yẹn kí ló yẹ kíyàn ṣe nígbà tó yàn mọ̀ pé olórí wọn wà níbẹ̀ jẹ́ ẹ lọ yọjú sí olórí wọn ẹ wá ní olóyè is a terrorist bàbá ẹ̀ ò ní ṣoríire tó bá sọ pé olóyè is a terrorist bàbá ẹ̀ ni mo sọ ẹ̀ ní ṣoríire ẹ̀yàn máa lè ẹ̀yin ọmọ tẹ wà lórí TikTok olóyè ń sọ̀rọ̀ ẹ̀yin náà sọ̀rọ̀ ta ni bàbá yín idiot all over the place ẹ̀yin tó ti lọ́ọ̀kì gbogbo tó ti lọ́ọ̀kì ẹ̀pọ̀n yín tó ti lọ́ọ̀kì gbogbo sàlẹ̀ yín tẹ́ ẹ̀ lè ronú ọmọ olóyè wọ̀ sí ní Nàìjíríà Fúlàní ò lè jí gbé Fúlàní ò lè jí gbé gọ̀tí Fúlàní máa jí gbé kọ́kọ́ láti lọ sí Germany àbí kó lọ báyìí tó wà ní Canada kò dẹ̀ possible torí àwọn Canadian wọ́n ní security Tinubu fún wa ní security please we are begging President Bola Tinubu ẹ fún wa ní security fúnlẹ̀ Yorùbá kó tẹ̀ jẹ́ kárí impact pé Tinubu Yorùbá ni àti ìyẹn tẹ̀ ń fọ́ mi lórí ṣé Tinubu náà tún jẹ́ ọmọ Ìgbò ni ìbùkún tẹ̀ jẹ́ pé ọmọ Ìgbò lèmi náà yóò lò sí one bastard all over the place oúnjẹ lèmi ń ṣe fáwọn ọmọ mi bíbá ebi ò lè pa wọ́n nínú ilé yìí á jẹ́ pé mi àti ìyá wọn àmọ́ tá à ń ṣe nínú ilé yìí nìyẹn tẹ́bi bá pa àwọn ọmọ yìí àwa ọmọ tá à ń ṣe nìyẹn ó bẹ́tà kí n stop gbogbo tí mo ṣe lórí social media kí n lọ wá iṣẹ́ cleaning láti fi tọ́jú àwọn ọmọ mi idiot all over the place ẹ̀ ní ṣoríire ẹnu ẹni gbogbo àjọwà mo ní èmi ni máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí èmi ni last man standing nínú movement yìí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni olóyè gbóhùnsókè idiot all over the place. láti lọ bá Sẹ́ríkì Fúlàní kí ni Sẹ́ríkì náà wá ṣe fún ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi lórí ilẹ̀ bàbá mi wọ́n dẹ̀ dé lókun gan-an wọ́n dẹ̀ sapa àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè morúkọ wọn àwọn Fúlàní yìí bẹ́ lórí wọn pa wọn wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa ọ̀rọ̀ yẹn dùn ó bá lọ́kàn jẹ́. tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń sáàbò fún wa àwọn tí ò lẹ́rù tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. èmi gbé pẹ̀lú ẹnu lé ni
àwọn èèyàn ó lè pa gidi kókò náà fẹ́ wọnú ilé olóyè àwọn èèyàn máa ń pè mí ni pé Koiki mo ti wá ń tà wọ́n jẹ́ kẹ́ wọlé ẹ lè wọlé o àwọn èèyàn wà ń tà ọlọ́ba àforíjì àjògùn ẹ bá ń ṣàmì kúlú àlá mẹ́ta fún àdògùn kúlú àlá mẹ́ta fún Alhaji Fatai ẹ ní sórí rẹ̀ yín Fúlàní ẹ wọlé ẹ pọ̀ díndín èèyàn sínú ilé sẹ́yìn ọmọ pain tí Ìgbòho sì ń fíl lórí àwọn méjì tó pa sínú ilé yẹn tó bá ní kó ṣe fíìmù níjọ́ yẹn Ìgbòho tó bẹ ojú bẹ́ẹ̀ lọ gbogbo ọmọ Yorùbá náà ló sọ pé mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú tó bá mọ̀jà tó bá mọ̀ sá lásìkò wàá gbọ́ ogun yẹn lọ ni ẹ wá expect pé kí pain yẹn kó kúrò lára olóyè ẹ pààyàn méjì sínú ilé ó yẹ kó ṣe fíìmù níjọ́ yẹn ni oyè yẹn àwọn tó ní mọ̀ sọ ó yẹ ká ṣe fíìmù níjọ́ yẹn ni but olóyè ń wo àwọn tó kù tó wà nulẹ̀ bí sọ́jà mẹ́ta bá wọlé wá bẹ́ẹ̀ wàá mọ̀ pọ́kùnrin nìyẹn. What are you gonna eat with it? Do you want me to toast the bread? What are you gonna eat with it? You're gonna eat it alone? No bread. It's the birch bread. Well, not let it get on. You ain't sure láti lọ sí store lady mi. Oh, brooch bread. What? You want brooch bread? You're gonna eat it with brooch bread. You're gonna eat it. It's almost ready. Ẹ ti gbọ́ mi. Ó jẹ́ kí olóyè ṣe fíìmù fún wọn níjọ́ yẹn ni bó tó bá ṣe fíìmù fún wọn Buhari máa declare olóyè pé ó pa sójà àwa mọ gbogbo géèmì yẹn ẹni ẹ Koiki bodi wọ́n wà níjọ́ yẹn ó sí inú ilé ní olùṣèṣèbí lédi kí wà nulẹ̀ tèmi bá wà nulẹ̀ kí lọ́ọ́ máa ṣe máa pa mí ni tá bá pa mí wà máa rí fíìmù wà máa rí broadcast wò lẹ́nu ọ̀dẹ̀ ṣé tó bá pa èmi náà níjọ́ yẹn ìwà ṣì máa gbọ́ broadcast lẹ́nu Koikimedia àwọn tó kọ́ a máa sọ̀bọ̀ kò lè dàbí gbọ́dọ̀ mi ni last man standing yìí lórí ìrìnàjò yìí èmi ni máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ̀ èyí táwọn tó kù ò lè sọ èmi á máa sọ mo tó bẹ́ẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ organisation ni kò tí ì sí àgbáyé náà humanity must be fought for gbogbo tá a bá sọ aṣọ gbé ẹni tó bá tẹ́ lọ́rùn kó lọ sí London Bridge kó lọ jábọ́ sínú omi kó kú dànù ẹni ṣoríire ẹ̀yin ìka ẹ̀yin ọ̀bàyé jẹ́ mo kí ẹ triple DRS ẹ̀gbọ́n mi mo ti rọ́wọ́ ẹ ẹ̀yin ọ̀bàyé jẹ́ ẹ̀yin ìka ó náà pé èèyàn kan ń pè wá. After tó pààyàn sínú ilé I was one out of the many millions of people tó láǹfààní àti rí olóyè after tí wọ́n wọnú ilé lọ fẹ́ pa mo rí olóyè ní the same day yẹn I don't have to go into all the details ẹni ṣoríire àwítọ́ wọn ni Koiki ń bo ni wọ́n wà nígbà tó wá mú lóyè ṣé kọ́ pa àwa méjèèjì sínú ilé tó bá pa àwa méjèèjì sínú ilé ẹ̀yin á sì máa gbọ́ Yorùbá nation ẹ̀yin ọ̀dẹ̀ ẹ bá mi gbóhùn sókè ẹ̀gbọ́n mi tí mi kò ní bàjẹ́ fún láéláé. ẹ kú iṣẹ́ náà. àwa ni ẹ sà. ẹ kú ètò nìyẹn. Ọlọ́run àtúbọ̀ máa fún yín ní okun ọgbọ́n ìmọ̀ àtòyè. ṣe rí àwọn tó kú ní ilé olóyè Ìgbòho níjọ́ yẹn ó yẹ kí ilẹ̀ Yorùbá ká máa ṣe remembrance day ní ọjọ́ yẹn fún wọn táyé máa fi parẹ́. torí ìjà gbogbo ọmọ Odùduwà Yorùbá ikú wọn làwọn tó kú yẹn kú níjọ́ náà. honestly yes ṣé ẹ mọ̀ wípé kì í ṣe èyí náà ti ń ṣe nǹkan tó máa ń ṣe tán ṣe lẹ́nujọ́ mẹ́ta tí ó ń gbẹ̀mí àwọn èèyàn lọ yìí charity giveaway. ẹ ká máa wọ pálọ̀ lọ díẹ̀díẹ̀ ẹ máa sọ ọ́ lẹ́kọ́ mi. ìyàn ti mú farming ti wà there's a farming in the land. ẹ jẹ́ ká lọ sí pálọ̀. all those àwọn àgbẹ̀ tí wọ́n ń pa lóko táwọn Fúlàní ń pa lóko táwọn herdsmen tó ń pa lóko tí àkàkún yẹn ìrìsọ́ọ̀tẹ̀ láàrin yẹn there's farming in the land. ìyàn ti mú. It's getting worse and worse and worse. bẹ́ẹ̀ni. àwọn àgbẹ̀ ò lè lọ sóko. níbo ló ti fẹ́ lọ oko kẹ. ṣùgbọ́n tẹ bá ń sọ fáwọn èèyàn wa torí pé ìgboro làwọn ń gbé àwọn yẹn ṣèbínú oko náà fi ń pa wọ́n kàn wá gbòòrò. táwọn tó wà nínú oko yẹn wọ́n ṣèyàn. kò sí tó kàn wọ́n pẹ̀lú yẹn.
kò sí ìtókàn pẹ̀lú ẹ̀gbọ́n mi. Àwọn farmers ní Nàìjíríà. Ìgbọ́n lèmi ṣe ń pa everybody báyìí nísìn. Ibi ọlọ́mọ àti ibi pé ẹ̀pà wá pa. Mo ń gbádùn ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n sókè. Fámì ní nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìyàn ló ń mú fámì ní. Òun ni a ṣe ń rí stampede káàrí. Ó kà á kọ́kọ́ rò pé Ìbàdàn nìkan ni. Àtúwárí Tanambra. Ó tún ṣẹlẹ̀ l'Abuja. Àtúrí Tanambra. Ó tún ṣẹlẹ̀ l'Abuja. So there's famine in the land. Oh, there were treasury, our IMF and the World Bank. It's shame on them. Very shameful. Shame on them. Shame on them. Everyone got to shame. What happens within a couple of days? Láàrin ìjọ méjì síra wọn ní Ìbàdàn, Abuja àti Anambra. Shame on them. World Bank àti IMF. Ruben Abatiye is part of them. Benny is an idiot. Òun tẹ́ bá gbogbo interview tí bàbá ṣe, bàbá òfin ní bàbá wà ahead of him. Bàbá òfin láyè. Bàbá ṣọ̀tẹ̀ dáhùn ni. Bẹ́ẹ̀ni, àwọn ìbéèrè ìdí àgbàlagbà ló fi máa béèrè. Bẹ́ẹ̀ni. Tí nǹkan ń bàjẹ́, àwọn tó wá ń fi ẹ̀mí wọn lélẹ̀ ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní condemn wọn. Ẹ wọ̀rọ̀ tí ọmọ Fẹlá náà ń sọ ní ìjọ kan. Ó ní MI5 ló ń sponsor Ìgbòho, olóyè Ìgbòho àti Nnamdi Kanu. Nǹkan tó jẹ́ tí ó bó ń sọ̀tọ̀ tó ń sọ yìí pé. Ṣèbóun wá ń kọrin ní Europe, ọmọ Fẹlá. Ṣèbóun wá sí Europe. Ó ń pawó náà. Ó ń pawó. Ó ń wá sí Europe tó ń mẹ́kọ̀ọ́ owó rẹpẹtẹ. Ìjọ tó ti gbọ́lọ́pàá létí ẹ ní ògo ẹ ti tán kò sọ ọ̀rọ̀ ti dùn lẹ́nu ẹ̀ mọ́. Idiot all over the place. Because ọ̀rọ̀ tó ń sọ ń sìn ó fi negotiate case yẹn ni. Kọ́ lè bá sọ pé òun náà ó ti endorse wọn indirectly. He's now backing up. He's backing up the government. Oh yes, nǹkan ṣe nìyẹn. Ntí bàbá ò ṣe tó fi kú. Nǹkan ṣe ń sin nìyẹn in order to get the sympathy of the government. The sympathy of the government. Àwọn ọ̀dẹ̀ ní sympathy government. Ìtàbá ti sọ aṣọ náà nìyẹn. Báwo ni ó ṣe ní ẹni tó bá ní làákàyè ṣe máa condemn irú àwọn Ìgbòho yẹn? Àwọn tó fẹ̀mí wọn lélẹ̀ tó fi ilé àti ọ̀nà wọn sílẹ̀. Kò sí ìtò kan. Ìkànnì sẹ́ẹ̀ ọmọ Fẹlá. Ìkànnì ntí bàbá ò ṣe. Ìyàn ti mú nílùú. Tó ń ṣe kékeré. Poverty all over the place. There's a famine in the land. Tó ń ṣe kékeré ẹ̀gbọ́n mi. Wàláì. Tó ń ṣe kékeré. Ẹ wo ẹ kú iṣẹ́ o. Ọlọ́run máa tu ẹ má jẹ́ kúrú kó tiẹ̀ kò lè sún yín kó lè rẹ̀ yẹn rẹ̀ ní ṣáìsàn. Aṣẹ́dùmarè ìtọ́jú ni. Thank you so much. Ẹ kú iṣẹ́ náà ẹ jẹ́ kí pẹ̀lú mi run down. Okay. The number to call àti ìwà ní full program báyìí mo ti jókòó nísìn. Can you switch on the light for me please? Àti wà ní full program a kò máa switch Facebook yẹn kó wá sórí laptop instead of orí phone. Nọ́mbà tẹ́ máa pè sí òun náà ni +44 74 04 40 5917. Ẹ má bínú ẹ̀ta mẹ́mọ́ àti gbàgbé sí bíbá tán. Ẹ̀yin tẹ́wàá bíbá máa switch yín nísìn because mo ní láti tan laptop but ká tó tan laptop ká sì máa gbọ́ ní bíbá. If you want to contribute to the program, this is the time to call. Ká review gbogbo tó ti ṣẹlẹ̀. Mo kí ẹ̀gbọ́n mi triple DRS. People should stop going for free food or anything from people. They should realize that they are being used as ritual. Ó ti tó a very long time tí mo ti gbọ́ bàbá confam. Mo kàn rí fídíò wọn tó pop up just kí n tó bẹ̀rẹ̀ program. I haven't seen him or heard from him for a very long time. Olúkálùkù dẹ̀ ẹ̀jẹ̀ nǹkan mixella quickly. Olúkálùkù dẹ̀ ló ní reason tó ṣe back out. Ọ̀nà ní jẹ́ káwa rí táwa máa fi sọ pé a fi back out kúrò nínú Yorùbá nation tá gbé dání. Whatever it is, we will complete this task. That's scheduled. Whatever it is, ni mo sọ. No matter how, we will complete this task. It's a task that will be completed and it will be completed in time. Gbogbo tó bá dẹ̀ sọ pé ní ṣe Yorùbá nation mọ́, Ọlọ́run ní jẹ́ kí ó ṣe sàkánì tọ̀dọ̀ tiwa. Ẹ bá ṣàmì. Kò dẹ̀ ní rẹwà, dẹ̀ ní ṣe lásán. So I saw his video this morning and he talked about Ìbàdàn pé wọ́n ti fẹ́ nǹkan kan sínú atẹ́gùn ni. Ọmọ Yorùbá ní gbogbo wa náà la mọ̀ bó ṣe ń lọ. Whether you believe it or not is not the case. Ẹ má bínú Ògúnmọ́lá, the mixlr is live now. Torí kitchen lẹ́ẹ̀kan yẹn, cause mo fẹ́ gbé gbogbo nǹkan wọnú kitchen, you know. But we are back on the full broadcast now. I'm going to switch to Facebook. Mo kí wọn team wa.
mo dẹ̀ ń charge àwọn phones yẹn so that kọ́ máa lọ kú. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Mo kí gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run ní jẹ́ káwa jọra wa lójú, mo máa ń sọ. Sitting on the broadcast kò mí pé 20 minutes. Àbọ̀rọ̀ bòye nísìn. Ọlọ́run ní jẹ́ káwa jókòó sí bíbà káwa nítorí pé Koiki torí ó wà lórí program torí ó ń sọ Yorùbá Nation ìtorí ẹ̀ ló ṣe ń disrespect. No. What we are saying is that things are not working. The system failed every one of us, including me and you. Àfi tá a bá ń parọ́ fúnra wa. So we are now on a food broadcast. So the MixLR is live. Mo kí Ọmọyẹlé Sowore. We might not agree with him on everything, but he's a fighter and he has been fighting for a very long time. So the number to the studio, +44 74 0440 5917. We are still raising money. It means funding we need. But I need the funding. Come out a program. Even though I said I need a program, I won't do that. And I'm sure you know me that. But the keep going pay. Àwọn grandma kan wá, wọ́n ní ẹ bá wá Koiki, mo fẹ́ fún lówó nínú owó pension mi. Torí pé ó náà wọ́n ní the boss, mo bẹ̀ yín, kábàárẹ̀ ní tó bá rà fún mi, I will be happy. Èmi ò kúkú fẹ́ fi náà Òṣòdì. Iṣẹ́ iná la fẹ́ fi ṣe. Iṣẹ́ Yorùbá Nation iná la fẹ́ fi ṣe. Iṣẹ́ Koikimedia iná la fẹ́ fi ṣe. Gbogbo ohun tí à ń sọ pé a need yìí, I'm sure you know that it's not for pé a fẹ́ fi tọ́jú àwọn ọmọ Oòduà. No. Ọlọ́run máa bá ń tọ́jú wọn. Ọlọ́run máa ṣe kíni, á bá ń tọ́jú wọn. Á dẹ̀ bá ń tọ́jú ẹ̀yin náà. But we need money for the organization, which is the reason. Mo dẹ̀ mọ̀ pé after Christmas, ẹ̀yin èèyàn máa respond dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tí respond náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Mo ti ní ní kí n dárúkọ yín, àní dárúkọ bàbá máa dúpẹ́ lọ́wọ́ yín. So ẹ jẹ́ ká continue lórí Koikimedia Sunday broadcast. Live náà la ṣì wà. Atiwa, like 3 days before the Christmas. It's a very important year around the world, but it has created a lot of pain in Nigeria. We are begging for President Bola Tinubu, ní agbára. So we are still pleading to President Tinubu to present adequate security for our people back home, whether in the north, whether in the southwest, whether in the southeast. But that is not going to stop us from asking for our right to self-determination. He is the president. He has what it takes to put all the measures to stop the hunger that is going on right now. I'm going to be ending this. Moki Princess Dorcas Olua Fumilola Mufito. So I am already to start. Video has ended. Why? What happened? Let's start it again. On. We must do whatever it takes to continue to propagate that Nigeria is not a country that is going to work for anybody. It's not working for me. It's not going to work for you. And the only thing we can do right now is to allow Nigeria to disintegrate. You might not like it. There's no problem. But that is a fact, because Nigeria has failed us ever since it was put together by Britain. So the line is open and the number is still the same, the studio number. As we're heading to 2025, which is just around the corner, happy Sunday to you. Thank you, Mr. Peter Sunday. Peter Sunday. Ganilo Edemokea. Let's go back and listen to Igboho again. As Igboho was asking, why are we not going to do anything if people are coming to attack and kill us? Are we going to fold our hands and do nothing? Are we going to allow people to continue to invade us? Numbers of the invasion. They're coming in, they're coming in, they're coming in, they're coming in. And you want us to keep quiet and say nothing so that we can please who? Who do you want us to please? We must say something. Simple rhyme, okay. So what we are still asking for is not more than our right. And that right, we will exhaust it. Jojo, there Shababami.
bàbá mi Ọládòkun Prince Stephen bàbá tí mo lọ bá yẹn ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí olóyè Ìgbòho. ìgbà tí mo dẹ̀ débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá wọn ní dáhùn wọn ní Ìgbòho sí ìjọba mo lọ ń dá sí nǹkan tí ó kàn mí ṣùgbọ́n tó kàn mí mo dá sí pé ọmọ Yorùbá ni níjọba bá wà tí ò ṣẹ̀tọ́ tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó ń ṣèjọba lé lórí. kí ló máa ṣẹlẹ̀ lóye. tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó ló ṣèjọba lé lórí aráàlú dìde fúnra ẹ̀. All right, mo ní láti end delay on contradict ẹ má bínú máa end delay because ó ń affect delay kò jẹ́ kí lè go live because wọ́n rí pé the same location ni mo wà so ẹ jẹ́ ká start delay. kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ ó ṣe máa pàṣẹ sọ nǹkan tí ó wá látọkàn mi. nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹni ẹ̀wò láti bí ijọ́ mélòó kan sí bí ọ̀sẹ̀ méjì sí nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. ẹ wo dókítà wa kí ló ṣe Aborode PhD dókítà ọmọ Yorùbá ó wá lọ kàwé rẹpẹtẹ kàwé tó gboyè ó wá lọ sí lóyìnbó ní àìníye ọdún ó wá dé kówódé bàbá Lọ́ndọ́nà ó wá lọ lu bàbá ẹ̀ ní gangan ó dá lè iṣẹ́ sílẹ̀ àgbàdo ṣèbọ̀rọ̀ oko náà là ń sọ pé tó kó bá pọ̀ ebi ò ní pa àwọn èèyàn wa oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ wa níbẹ̀ náà gangan bẹ́ẹ̀ náà pé kọ́ máa bá òun ṣiṣẹ́ síbẹ̀rẹ̀ pẹ̀tẹ́ kò ń ṣe fọ́ọ́rẹ́ náà ló lọ kó wa ó dẹ̀ ń bá ṣiṣẹ́ yẹn Fúlàní wa jẹ oko ẹ̀ ẹ wá ní kádàkẹ́ ó wá lọ láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yìí ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi lórí ilẹ̀ bàbá wa wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ wọ́n dẹ̀ sàpà wọ́n dẹ̀ pa bẹ́ẹ̀ tá a lè mórúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million torí kiri wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa ọ̀rọ̀ yẹn dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa àwa ará àwọn ọmọ tí tẹ̀lé wa tó ń ṣààbò fún wa àwọn tí ọ̀lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn ìgbà tí mo dẹ̀ débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá láti gbóhun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sódà ẹ ti ń gbé pẹ̀lú wa àbáyínjà àṣẹ nǹkan jàgbá fún yín ọ̀rẹ́ ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ wọ́n ti sáré yọ̀bọ̀n kí ló dé mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan ọ̀rọ̀ yóò ti tó ìbọn ẹ má yọ̀bọ̀n ẹ má yọ̀bọ̀n yẹn ti ẹ̀yìn yẹn ẹ bá wo fídíò yẹn ó yìnbọn yẹn sí olóyè tó bá jẹ́ pé olóyè ò ń ṣe ẹni tó lọ́n dá ni ìbọn yẹn lè pa. ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀ wọ́n yìnbọn sí mi bẹ́ẹ̀. àwa kọ́ la yìnbọn àwọn ló yìnbọn. bájà wa ẹni pípò yìí tí bá bájà wa ẹ ní dúró. tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjí àti pípa àwọn àǹtí wa àwọn bọ̀dá àwọn bàbá mi tẹ̀lé wọn lò ó wọ́n yé o. ó fẹ́ sàkẹ́ forílẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀ bá ń fa yìí sọ̀rọ̀ ẹ̀sìn tó sọ̀rọ̀ ẹ̀sìn báwo kíní kan pẹ̀lú ẹja àwọn ẹgbẹ́ wọn fẹ́ pa àwọn mùsùlùmí kíní kan pẹ̀lú mùsùlùmí kíní kan pẹ̀lú kírísítẹ́nì wọ́n bọ̀ yẹn. wọ́n bá ń fa yìí èmi ò ní ìdíkẹ́ àlàáfíà Yorùbá nìyẹn wà kí n fẹ́ kankan bẹ́ẹ̀ wọ́n dúnkokò tọ́pọ̀jù wọ́n dúnkokò àwọn tó ń dúnkokò dẹ̀ mọ̀ táwọn tí ń dúnkokò náà mọ̀ báwọn ń dúnkokò mọ̀ mi ṣùgbọ́n bàbá mi dáadáa mo máa ń gbádùn yín Ọlọ́run bá ń dúró tì ẹ jẹ́ kó ṣàdúrà fún yín Ọlọ́run bá ń dúró tì yín ṣé ń gbọ́ mi ẹ jẹ́ yọ kúrò tó spíkà a máa disturb wa bàbá mi lẹ́kìtì Ọlọ́run bá ń dúró tì yín àdúrà yín àgbà mo ní iṣẹ́ gbogbo ògbà tí àwọn èèyàn bá ń gbọ́ Koikimedia bẹ́ẹ̀ bá ṣe ń fèmí ní £10 ẹ máa fún bàbá Èkìtì £15 mo fi gbogbo onú sọ bẹ́ẹ̀ wàláì kò ń ṣe pé torí pé mo rí wọn bẹ́ẹ̀ mi bá wà nílé mi máa béèrè owó gidi ni torí ẹni wà Nàìjíríà lọ́wọ́ tó ń ṣiṣẹ́ mídíà tó gbójú ẹ̀ síta kò sá kúrò níbi tó wà Ọlọ́run àdàbà dúró tì yín gbogbo àwọn tó bá ń dẹ́rù bà wá Ọlọ́run á dẹ́rù bà wọ́n bàbá lẹ́kìtì ẹ̀yin lẹ́ lè tò gbàtẹ́ bá fẹ́ máa ní kẹ́sà sọ pé ẹ ti fẹ́ máa lọ ẹ máa sọ̀rọ̀ lọ àwọn èèyàn ń gbọ́ yín máa fi yín sí spíkà ẹ ní láti bí mi pé ṣé ń gbọ́ yín àwọn èèyàn ń gbọ́ yín torí a fẹ́ gbọ́ yín dáadáa ẹ gbóhùn sókè sà. ẹ ṣé bàbá mi mo kí
Yorùbá ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè pé ṣé ìgbé ayé tá à ń gbé iṣó tẹ́ wa lọ́rùn most especially àwa tá a wà ń lé ajá wa lẹ́ni lẹ́yìn akọ aláàfẹ́ pọ̀ bọ̀ ajá wa lẹ́ni lẹ́yìn o akọ aláàfẹ́ pọ̀ bọ̀ àwọn tó ń pera wọn ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn wọn ẹnu tèmi gbà láti sọ o ṣẹ̀gbọ́n mi ti máa sọ tipẹ́tipẹ́ pé ọ̀rọ̀ Yorùbá tó wà nílẹ̀ ẹni máa kú pàlẹ́ ẹni máa pa ni tó bá dé pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kúkú fẹ́ pa gbogbo wa tán kẹ́kọ̀ọ́ wa lọ́wọ́ Fúlàní because wọ́n fi Yorùbá mẹ́kì owó ni wọ́n á dẹ̀ jà fún Yorùbá mo sọ nínú ètò mi tí mo ṣe láàárọ̀ yìí in 1998 nínú àkáǹtì Ọbásanjọ́ 26,000 naira ní bàbá barista Fẹ́mi Fálànà ni ó wà nínú àkáǹtì ní First Bank ní Maryland but today Ọbásanjọ́ ní nígbà tó máa rèjẹ $18 billion wọ́n gbéjọba fún torí pé he was a Yorùbá man nígbà tí Abíọ́lá kú tán Yorùbá máa ní Ẹ̀gbá máa ní pé kí ìran Yorùbá má bàa jà wọ́n gbé ìjọba fún Ọbásanjọ́ èrè wo la jẹ nídìí Ọbásanjọ́ àti Yorùbá máa àwọn tá à ń pè ní kábíyèsí wa ló lọ ń kí àwọn tó ń pa wá kiri ìdó ẹ ti wá rí àjẹ́ndà tó gbé jáde náà Sharia law ó fẹ́ bẹ̀rẹ̀ ní ìná ilẹ̀ Yorùbá ìbéèrè tí mo wá ń bí gbogbo ọmọ Yorùbá rèé ká lè mọ̀ pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa láti ṣe dandan lówó orí o ọ̀rọ̀ yẹn láṣọ ọ̀bọ̀rá ohun tó pè ní òmìnira wa yẹ dandan ni ṣé ẹ̀sìn mùsùlùmí ṣe èdè ilẹ̀ Yorùbá ni that want to make them introduce Sharia law now it is agenda of Fulani ẹ má gbàgbé láti ilẹ̀ wá kí àwọn Fúlàní bá fẹ́ dì pẹ̀lú Yorùbá ẹgbẹ́ wa náà máa lò àwọn olórí burúkú àgbàyà kan náà máa lò láti ba ìran wọn jẹ́ ẹ má gbàgbé nígbà yí Awólọ́wọ̀ Ọbásanjọ́ iná lò kí Awólọ́wọ̀ má bàa rí iṣẹ́ yẹn jẹ́ Ọbásanjọ́ iná tún lò. à ń gbádùn yín bàbá mi lẹ́kìtì à ń gbádùn yín dáadáa ẹ máa sọ̀rọ̀ lọ à ń gbádùn yín sà. Ọbásanjọ́ iná ń lò against Abíọ́lá bí wọ́n ṣe lo Abíọ́lá against Awólọ́wọ̀ náà fẹ́ bá gbó kíní ibi tó ṣe kà tọ́tẹ̀ síta yẹ gbogbo àwọn tó wà ń bẹ̀ di all Yorùbá it is because they want to divide the Yorùbá wọ́n fẹ́ kó wa sí méjì kí èdè wa má bàa yéra wa mọ́ torí wọ́n mọ̀ pé àwọn bàbá tó ń ṣiṣẹ́ ìrìn àjò bí ìran Yorùbá ṣe máa bọ́ kò nígbèkùn Nàìjíríà wọ́n ti rí ọwọ́ iṣẹ́ táwọn bàbá yẹn ń ṣe wọ́n rí pé àwọn bàbá yẹn ò sùn lọ́sùn wọn ò sùn lóru wọ́n kọ́kọ́ lọ dúpẹ́ onítìrí fail they want to use the religion to scatter the Yorùbá wọ́n wá rí wípé kò sí ìdílé kan ní ilẹ̀ Yorùbá tí ò ní bá mùsùlùmí tí ò ní bá kìrìsìtẹ́nì tí ò ní bá oníṣẹ̀ṣe ń bẹ̀ it is me and you the Yorùbá of nowadays we reject agenda of Fulani torí wọ́n mọ̀ pé tí ìran Yorùbá bá lọ ayé wọn lọ tí wọ́n tán àwa ní ká jẹ́ ká ṣe bìyà ká dìde mo sọ́nà ọ̀rọ̀ mi kan lánàá nígbà tí tèmi àti àwọn bàbá kẹjọ ní orí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ pé sà àwọn Fúlàní tó kó àwọn ọmọ wọn wá sí ilẹ̀ wa lójoojúmọ́ tẹ́kàrọ́ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ wáyé lẹ́yìn ṣe pé iṣẹ́ wà tó bá jẹ́ pé iṣẹ́ wà bẹ́ẹ̀ ta ní iṣẹ́ yẹ àwa ọmọ Yorùbá lè ṣe tán làwọn wá ń wálé àwọn gómìnà wa tó wà ń bẹ̀ wọn àdálé iṣẹ́ lẹ̀ alájẹtọ́ ni wọ́n ti ṣe alájẹtẹ́tù. kábíyèsí ẹ. kí ló mú wọn wá mo wá sọ fún bàbá yẹn pé àjẹ́ńdà tán fẹ́ lò ni àwọn ọmọ Boko Haram tá a sọ yìí éèjì wọn 22 years. ọmọ kékeré ni wọn bẹ́ẹ̀ ni they are very young. ta ló ìbọn tó dẹ̀ wà lọ́wọ́ wọn sà ìbọn tó wà lọ́wọ́ wọn ta ló sọ fún ẹ̀ fún wọn. Màláfíà sọ they are sophisticated weapon mo gbádùn bàbá mi lẹ́kìtì sophisticated weapon ló wà lọ́wọ́ wọn. The other American is an ex-military officer. Only now, AK-47 ẹyọ kan, ó lé ní 1 million naira. Ẹ parọ́, almost 500 pounds ni tí wọ́n bá fẹ́ rà ní Pakistan lọ́nà àwọn ìdáná tí ń tà 500 pounds which is about $1 million. Ta ló ń supply fáwọn ọmọ yẹn. Ìyẹn ní pé àwọn bàbá wọn ló kù wọ́n sílẹ̀ Yorùbá.
pé ẹ prepare alẹ̀ níjọ́ tẹ́ bá ti gbọ́ bí sùkẹ́ dìde but àwọn bàbá títí wa tó jẹ́ pé alájẹtẹ olórí burúkú àrùn gún ọmọ àwọn ló ń gún àgẹ́sì wa pé no to the Yorùbá freedom no pé no tọ́bajá ti fún wọn ní sílẹ̀ méjì ìyá ara wọn tán they did not care the Yorùbá race wọ́n fẹ́ pa wárun ni mo sọ fún èèyàn kan mo ní a wà ní agbede méjì ọ̀tá tó fẹ́ fún ìran Yorùbá pa tó bẹ̀ jẹ́ pé àwọn tí a fi jẹ olórí bàbá mi we have problem o the Yorùbá we have problem we have big problem ká ẹ jẹ́ kí n sọ báyìí ṣé nígbà tí àwọn generation Ọbásanjọ́ ìbá lọ Tinubu Olúfàlàyé ta ló tún wà bẹ́ẹ̀ Ọ̀ṣọ́bà bẹ́ẹ̀ ni Bísí Àkàndé adọ́bẹ̀ ẹ̀dọ́bà fún ṣé àwọn Fáyọ̀ṣe yìí ni ṣé àwọn Fáyẹmí yìí ni ìbúkúlẹ̀ amósùn olè ṣé àwọn Dàpọ̀ ìbíkúlẹ̀ àbíkúlẹ̀ ń pè ṣé àwọn bá òye bá ń jẹ Èkìtì mìíràn yìí ni ṣé àwọn Ṣèyí Mákindé yìí ni the notorious armed robbers the notorious armed robbers kí ìfẹ́ Yorùbá kan kò sí lẹ́nu lẹ́yìn wọn lẹ́kìtì wa mìíràn bàbá mi kí Fáyẹmí tó lọ ó ní Èkìtì international cargo airline báwo ni ẹ ṣe ń pè é àìpé ìbò lójú ìyàjẹ́ mi ò. mo rántí. ó ṣí a budget of 90 billion naira ó lóun ti parí ẹ̀ láti gbà tó ti lọ plane ẹyọkọ ò balẹ̀ ń bẹ̀ rí. or they employ anybody síbẹ̀ kò ṣiṣẹ́ bẹ̀. ìgbà táwọn padà lọ́bẹ̀ èmi lọ́bẹ̀ lánàá sà iṣẹ́ sì ń lọ ń bẹ̀. tọ́lẹ́lẹ́ náà tún sọ gómìnà ilé tó wà ń bẹ̀ náà tún lóun fẹ́ ṣí. ìmọ̀ ìwọ̀n ìpínlẹ̀ láti tọ́jú sí pírójẹ́ẹ̀tì tí wọn ò parí. níbo ló ti máa parí ẹ̀. lẹ́gbẹ̀ẹ́ wọ́pì Èkìtì onídìí ápọ̀ọ̀tù kí ẹ má jà tọ́ra wa jẹ́ ọgbọ́n àti jẹni olè ni wọ́n so nígbà táwọn bàbá yẹn bá lọ ṣé àwọn lòtórí ọ̀sán àmúlọ̀bà yẹn náà láti pé they are our leader in politics it is better for us to fight for our freedom because wọ́n ti ń bá wọn Fúlàní jẹ wọ́n ti ń bá wọn Fúlàní yẹn mu wọ́n ti ń bá wọn jẹ wọ́n ti ń bá wọn mu ọ̀tá wa ni wọ́n ọ̀tá ìran wọn ni wọ́n ọ̀tá orísun Yorùbá ni wọ́n àwa ni ayé wọn ṣe pàtàkì lójú wa torí àwa à lọ tò sínú oòrùn because of them mo kí ẹ̀dọ̀ woman tí à lọ tò sínú òjò tó bá possible gan tán bá dá iná lẹ̀ lọ́jọ́ election à tò síbẹ̀ ṣùgbọ́n nígbà tán bá ti wọlé tán ayé wa ò jẹ́ nǹkan kan lójú wọn mọ́. bàbá pè wọ́n ní dáhùn. ayé wa ò jẹ́ nǹkan kan lójú wọn mọ́ so this is time for us to reject them. èṣù ni wọ́n ìkà ni wọ́n ọ̀dàlẹ̀ ni wọ́n wọn ò níran Yorùbá bó ti wò ó mọ́ wọn ò nífẹ̀ẹ́ Yorùbá bó ti wù kó mọ́ wọ́n fẹ́ sọ wá di àlùmọ́ǹjèrì ni sá tọ́ndà tí ń succeed. bàbá mi mò ń sọ kankan Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ àti máa rìn káàkiri lórí ọ̀rọ̀ Yorùbá yìí yesterday I was in Kwara State mo dé bí ìlú méjì ní Kogi State gbogbo ilẹ̀ Yorùbá ló ti di àlùmọ́ǹjèrì tán. ẹ̀ẹ́dẹ́ bus stop mi àwọn international imported àdúrà tẹ máa gbọ́ tẹ̀ nílé gbójú kúrò bẹ́ẹ̀ ìyá mi ọmọ mi ò ní sìnrìn àánú rẹ̀ ọ̀sán lọ́rùn ò ní kàgbákò torí owó ní bus stop sà tẹ́ ẹ bá lọ sí pati náà ẹ̀ẹ́dẹ́ bíbi tẹ́ ẹ jókòó sílẹ̀ rí àwọn kan tá a máa fàtẹ́gùn sí yín lára owó náà fẹ́ gbà àwọn míì tẹ́ bá gbọ́ pé wọ́n fẹ́ ṣe kankan bíbẹ̀ wọ́n á lọ ra àǹkárá torí pé wọ́n lè gbowó ni they turn Yorùbá to the àlùmọ́ǹjèrì by style. ìran Yorùbá ló ní ìtìjú jù nílé lẹ́ni kò sí ìtìjú mọ́ torí pé wọ́n fẹ́ introduce agenda of àlùmọ́ǹjèrì yẹn the agenda àlùmọ́ǹjèrì yẹn làwọn Fúlàní yẹn dẹ̀ ń lò kí ènìyàn kan nínú àwọn sẹ́nitọ̀ tó ìwà ń bẹ̀ lẹ́nìí mo rí ẹni tó ti wà ní sẹ́nitọ̀ for láti 1999 tó ìwà ń bẹ̀ lẹ́nìí system yẹn náà fẹ́ introduce sọ́dọ̀ wa náà pé nígbà tá a bá da gàrí síta tán da ẹ̀wà síta à lè rọ́ọ̀ṣì ẹ̀
nígbà tó bá nídìí wa. We need our independence. Mo ka ìwé kan sàmì ò tí kàwé yẹn tán. Wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá ní 15th century. There's something like in Nigeria that time. Baba William Chapara was born in 1885. There is nothing like in Nigeria. Kí ló dé ta kóra wa sínú ìgbèkùn tá a fẹ́ bọ́? Because we have a bad leader. So yẹ ká máa wo wọ́n ní. Evil politicians. Wọ́n rí títí wá. Criminals. Bàbá mi nínú pé tí ìran Yorùbá ò bá dìde we are in trouble nínú bọ́jẹ̀tì tí Tinubu tó pé títà tó lóun fẹ́ ṣe ní 2025. Bọ́jẹ̀tì àwọn house of senators and the rep bọ́jẹ̀tì wọn ju ti 2 million ọmọ Yorùbá lọ. Bẹ́ẹ̀ni ẹ parọ́. Bọ́jẹ̀tì tí àwọn bíi 426 ni wọ́n bọ́jẹ̀tì tàwọn yẹn ju ti 2 million. Nigeria is a scam. Terrorists ni wọ́n bí wa papọ̀. À ń ṣe kan. Ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ ká dìde. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin abiyamọ kẹ́ ẹ dìde. Nàìjíríà ti tán inú ìgbèkùn ní ìran Yorùbá wà. Kí ni 2025 èrè wo ni Yorùbá jẹ́? Èrè wo ni Yorùbá jẹ́ tó ní wọ́n kàn máa lọ? Ta ni torí pé òun wa mọ́tò lọ níwájú? Ẹnìkan ní ò gbẹ́dọ̀ súnmọ́ ẹni bá súnmọ́. Adé nìkan ọlọ́pàá rẹ̀ ṣe bí adé gbé lọ́fẹ́ wọn. Adé lo oṣù mẹ́ta. Ẹ̀mẹ́ni tí mo sọ mi ò fẹ́ dárúkọ. Oyè mi hàn ẹ má dárúkọ. Oyè mi ẹ má dárúkọ. Dárúkọ. Adé lo oṣù mẹ́ta. Àná ni mo gbọ́ kan pé ní ẹ̀gbẹ́ ibi tó kọ́kọ́ pìlè orí burúkú tí ò ní jèrè ẹ̀. Sí tọkọtìyàwó ra ilẹ̀ ń bẹ̀ ọdẹ ní onílò ilẹ̀ ya onínà. Dádì ilẹ̀ ẹyọ kọ́tàkẹ́ máa rà lélẹ̀ tọkọtìyàwó. Wọ́n fẹ́ ṣe ìyàwó ní a week. Ó dẹ̀ kó tọkọtìyàwó ó dẹ̀ kó wọn lọ sẹ́wọ̀n. Orí ilẹ̀ yẹn láti wá ààrẹ sí tọkọtìyàwó náà wá bẹ̀rẹ̀ sí wáwọ́ káàkiri. Nání àbúrò sọ pé wọ́n ń lọ sórí ilẹ̀ wọn. Ibi tó nalẹ̀ sí gbàdá máa débẹ̀ náà ní ká ẹ lọ bẹ bàbá báyìí. Wọ́n lo oṣù mẹ́ta o. Inú sẹ́ẹ̀lì náà ti ṣe márẹ́jì yẹ o. That is the type of leader we have in Yorùbá land. Ẹja bí wọ́n léèrè nígbà táwọ́lọ́wọ́ ń ṣiṣẹ́. Ṣé bí Awólọ́wọ̀ ṣe ṣe ayé títí wọn nìyẹn? Kí ọmọ máa graduate lénìí, tá lọ kọ́ tailor, tá lọ kọ́ hairdresser, tá lọ máa wá ibi tó ti ń kó blọọkù ní sáìtì kiri. They want to turn us to Almajiri, either we like it or not. This is time for us. Irọ́ ni Koiki ń pa ẹ má dá Ìgbòho lóhùn gbogbo tó sọ láti bí ọdún méjì mẹ́ta sẹ́yìn. Ṣé kò tí ń ṣe mọ́ wọn lára náà? I salute you. Ó ga o. Ṣé kò tí ń ṣe mọ́ wa lára? Ẹnu gbogbo àjọba yìí. Ó ti jẹ. Bàbá mi, every blessed day làwọn pípì yìí kó àwọn ọmọ wọn wọlé. Tó ń ṣe kékeré. Àwọn olóyìnbá. Náà ń kó wọn wọlé. Gbẹgbẹgbẹ. Náà ń kó wọn wọlé. Ojoojúmọ́ ni. Àbí security yẹn ni pé àwọn ò lè dá wọn dúró. Torí pé ọmọ Nàìjíríà náà ni wọ́n. Àwa ọmọ onílù ló máa ń pè é ẹ wá ìlú wa mọ́. But the Fulani leader wọ́n ti rí wípé àwọn olórí wa, àwọn ọba wa, àwọn àgbààgbà wa, wọ́n ti kéèjì wọn, wọ́n ti fowó bayé wọn jẹ́, wọn ò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ti compromise wa. Ti today sir, mo ṣì ń wá gbogbo inú pépà káàkiri over 29,000 tápá nígbà Buhari. Mi ò rí àgbààgbà ilẹ̀ Yorùbá kan kó kọ̀ndẹ́mù ẹ̀. Kọ̀ndẹ́mù ẹ̀. The next time máa rí ní ọ̀nà òfin kẹ̀kẹ́ tó lọ sí kẹ́ẹ̀pẹ́. Tí Buhari tẹ́ ẹ ṣeun bàbá o fún 29,000 ọmọ Yorùbá tẹ́ ẹ pa. Bí ilé tó kù tó fẹ́ pa nọ́mbà wọn kan nìbàdàn. Kábíyèsí. Àṣírógo. Bí Buhari sọ fún pé òun ti fẹ́ pa kọjá 29,000 yẹ. Ti wà ní problem. Ló wá ní ìsókè máa gbéṣẹ́ yẹ fún ẹ̀sìn mi. Problem. Problem. Yorùbá we must make it. Láyé àtijọ́ agbára la wọ́n máa ń kọ́ wa ni pé àwọn ìyá wa máa ń fojú sọ̀rọ̀ sí wa ni. Kẹ́ bá jáde lọ láti ṣojú báyìí wọ́n ní. Tọ́ bá gbóúnjẹ kalẹ̀ tó jẹ́ pé oúnjẹ tó jẹ nínú ògbẹ́dọ̀ gbà. Ọ̀tẹ̀ bí ẹ̀dá ò ní fọwọ́ kan. Tọ́ bá ti lè jí ojú ògbẹ́dọ̀ gbà. But lẹ́nìí ìyá gan ló máa ti ọmọ síta pé wọ́n ti ń gúnyán bẹ̀yẹ wọ́n ti ń ṣe láìsí bẹ̀yẹ. Kí á lọ máa jẹ. Ó yá lọ jókòó tí wọ́n. Bẹ́ẹ̀ni.
lọ́jọ́ kó tí wọ́n ìgbé ayé tó sọ lórí àtàgé. Bàbá mi mo dẹ̀ ń sọ̀rọ̀ kan ẹjọ́ ẹ máa bá wa sọ lórí prógámù títí yín ẹ̀yin tẹ́ já síwájú nǹkan kan wà lórí ilẹ̀ wa táwa ò rí tí àwọn àjòjì yìí ti rí. Ṣé gbọ́ mi sà? Mo ń gbọ́ yín. Last week ni mo jókòó ní mo wù yẹ nǹkan kan ti wà lórí ilẹ̀ wa tọ́lọ́run fi pamọ́ sórí ilẹ̀ wa tí àwa tí Ọlọ́run dogun ilẹ̀ yẹn fún tá a ò rí ṣùgbọ́n tí àwọn àjòjì ti rí òun ló ń fa ogun sínú ayé wa sà. Mi mọ̀ bóyá ẹ gbọ́ mo lè sẹ́ndì fídíò yẹn sí níbi tí Ìgbò ti sọ pé àwọn làwọn ní Ilé Ifẹ̀. Wàhálà ti dé. Tí Ìgbò ti sọ pé Ilé Ifẹ̀ belong to them. Mo kí ẹ Ṣákírù, wàhálà ti dé ni. Fúlàní ń fa ẹsẹ̀ ọ̀tún. Ìgbò náà tó ń fa ẹsẹ̀ òsì. Wàhálà. Bàbá mi ẹ ti jẹ́ àwò báyìí bí àwọn Fúlàní ṣe ń travel wá sọ́dọ̀ wa tí Ìgbò travel wá sí ilẹ̀ Yorùbá ṣé bẹ́ẹ̀ làwa ṣe ń travel lọ sọ́dọ̀ wọn? The answer is no. Definitely. Kò sí ìlú kan tẹ́ máa dé ní ilẹ̀ Yorùbá sà tẹ́ ẹ̀ ní bá wọn Fúlàní ibẹ̀. Mo dé ìlú kan lẹ́kìtì wa mí báyìí. Ìlú yẹn ó wà ní ẹgbẹ́ Kwara State wọ́n pè ní Ìkòsó Èkìtì là ní Ìmọ̀ba local government. Àwọn Fúlàní tó wà ń bẹ̀ pẹ̀lú màálù wọn population wọn ju àwọn taráàlú lọ. Ìlú tí mo lọ lánàá mo bá ẹnìkan sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹ lò ó ṣé kò sí Fúlàní nílùú ó ní bàbá mi ó ní wọ́n yapa ó ní kí ni mo fẹ́ fi wọ́n ṣe ó ní ṣé mo fẹ́ ra màálù ni mo ní ẹ́ ó ní yapa sà ó ní wọ́n yapa and they are working with AK-47 under the government of Bola Ahmed Tinubu. Ẹ̀yin tẹ́ sọ pé Yorùbá ló kàn èmi ló kàn lójú ayé ẹlẹ́ṣẹ̀ ń jìyà olódodo wa ti pé nínú ẹ̀. It is better for us to divide this country. Nigeria is not a country. It's a country. Avenue of looters ní kò mú tó fẹ́ mú bẹ̀ kí wọ́n get out. Mo dẹ̀ máa ń sọ dáadáa we the youth of today tẹ́ máa sọ pé the youth of today they are the leader of tomorrow. Tí ẹ bá fi àwọn bàbá ìgbà free kick jáde they will not allow you to rule your war. Bàbá 95 years ṣì ń gbé ó sì ń gbé èèyàn lọ sí kóòtù. Bàbá 84 years ó sì lé ipò agbára. Ìjọ wo lẹ́yìn fẹ́ rígbà àti tìgbò? Nínú ìwé tí a kà at age of 27 years lọ́básanjọ́ ti ń gbádùn ìwọ ti pé 45 years ó tí lè dà fún ìyàn ní 1000. Tábàdà sọ pé wà ní ọmọlúwàbí ni it is better for us now to ká gbé ọmọlúwàbí yẹn sẹ́gbẹ́ kan ká gba tá a fẹ́ gbà tá a bá gbà tá ká gbé ọmọlúwàbí wa wọ̀. Bí ọ̀rọ̀ Yorùbá ó wà nù kan tí bàbá Akíntóyè sọ gbogbo ọmọlúwàbí yẹn a máa lọ yanjú ẹ̀ tá a bá délẹ̀ lérí. Àbáwọ̀ ọmọlúwàbí ní sí ìyá máa jẹ wá ni. Ìyá máa jẹ wá ni. Mo ń gbọ́ bàbá mi. Bí ọ̀rọ̀ Yorùbá ni nínú dictionary àwọn baba ńlá baba wa tí àwa gbọ́njú bá ta túbọ̀ lẹ́nu wọn torí pé wọ́n ní tọ́mọdé ò bàbá tà bá àrọ́bá wọ́n ní kì í ṣe gbogbo ní sùúrù máa ń ṣètù ní sùúrù máa yanjú kì í dẹ̀ ṣe gbogbo ní ìbínú ìjà ló máa yanjú oníkálukú ló ní kàtígórì títí ẹ̀ ìkórìtà tí Yorùbá wà yìí tí a bá gbéná wojú àwọn ọ̀tá wa we are deceiving ourselves. Bẹ́ẹ̀ni we going nowhere ẹ̀ parọ́. Ọ̀tá tó máa gbéná wojú ẹ̀ òun ni àwọn ọ̀tá lé tí ń sílẹ̀kùn fún ọ̀tá àtá. All the leaders in Yoruba land àwọn ọba tó jẹ́ pé àwọn ọ̀tá wa náà bá dá ní ìtàn wá ní papọ̀ jẹun papọ̀ tó jẹ́ pé ìyàwó ọmọ inú wọn ẹgbẹ́dọ̀ dé wálé ọdún lọ mú ìyàwó kí kábíyèsí ní pálásì àgbẹ̀sẹ̀ lé ní. Bàbá mi mo fẹ́ kẹ́ bá mi gbẹ́nu lé sàríà tọ́nà fẹ́ dálẹ̀ sí Ìbàdàn àbí Ọ̀yọ́ ní January 11 tó ti ń súnmọ́ bọ̀ yìí kí lẹ́yìn rí sí bàbá mi lé kọ́ mo tí rò pé gbọ́ mo tí rò pé wẹ́ tí ṣe mo tí gbọ́ program ilé lórí ẹ̀. Ibẹ̀ náà ni mo ti bẹ̀rẹ̀ bàbá mi it is a Fulani agenda to divide the Yorùbá láti lè ráyè wọlé sí wa lára. Àbí ẹgbà tí mo lọ change lókè. We don't need Sharia. Mo béèrè question kan sà ṣé Mùsùlùmí ṣe dé ilẹ̀ Yorùbá ni? Tọ́jà fẹ́ nítorí ti Sharia. Wọ́n wá rí wípé Yorùbá ìdílé ní ṣàṣà ìdílé ẹbí lẹ máa dé tẹ̀ ní báyìí sí mẹ́tẹ̀ẹ̀ta.
tí wọ́n wá dá wàhálà alẹ̀ tí wọ́n wá fi ẹ̀sìn dá wàhálà alẹ̀ láàrin wa àwa di ọ̀tá ara wa nígbọ́ra wáyé. That is why I say we must say no. Iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní ni. Bàbá mi gbogbo wa la rí nígbà tí olú gbogbo tó lù wò ṣe yẹ iṣẹ́ kàdédé rí pópó ṣàdédé ń ṣe ni. Ìhà ọgbọ́kọ̀. Gbogbo wa la rí nígbà tó pé àwọn Lebanese wọlé pẹ̀lú AK-47. Iṣẹ́ ọwọ́ àwọn àlùmọ́ńjè yìí ni. They want to use it to destroy the Yoruba land. Àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàláwo agbẹ́dọ̀ dìde ká condemn pé we don't want Sharia law in our land. Àjòjì òfin ni a ò fẹ́. Torí wọ́n fẹ́ fi skátà ìran Yorùbá ni. Wọ́n ò fẹ́ kí ẹnu wa ó kò mọ́. Wọ́n ò fẹ́. Gbogbo àwọn tó ṣe pìtìpìtì tó wà ní DSA fẹ́ bá wá díẹ̀ dáadáa. Wọ́n ti gbowó lọ́wọ́ àwọn ará bíbà yìí. Wọ́n ti gbowó. Wọ́n fi Yorùbá ń gbowó ní. Ọjọ́ ọ̀la wọn gan wọn kò sí tó kọ̀ wọ́n pẹ̀lú ọjọ́ ọ̀la èyí nìkan náà mọ̀. Ṣé rí àwa tá a ní ọjọ́ ọ̀la tí a bá tètè ká dìde? If you call yourself a Muslim in Sharia law, ìkan nínú òpó ẹ̀sìn Ìsìlámù ni I pity you. Bàbá mi ṣe ń gbọ́ mi dáadáa, ṣé ọmọ Yorùbá ń gbọ́ mi? Loud and clear, wọ́n ń gbọ́ yín, mo ní mo fẹ́ interrupt yín, à ń gbọ́ yín. Mo gbé ní Ìjẹ̀ṣà Tẹ̀dó ní Sùúrùlérè. Mo gbé ní Mushin. Ṣé gbọ́ mi sà? Loud and clear. Mo gbé ní Àgùdà. Àdúgbò mi nìyẹn. Mo tún gbé ní Ìkọ̀tún Ègbè. Ṣé gbọ́ mi? Mo lórí ọ̀fẹ́ àti ṣiṣẹ́ ní Ìkẹjà dáadáa. Mo dẹ̀ tún rìn mọ́ Agége dáadáa. Kò sí mọ́ṣáláṣí tó dálẹ̀ ní gbogbo ibi tí mo dárúkọ yẹn sà. Tó bá jẹ́ mọ́ṣáláṣí Yorùbá ni, the Fúlàní wọn ní lọ kírun bẹ̀. Bẹ́ẹ̀ bàbá Lágége sọ bẹ́ẹ̀. Kọ́lọ̀ foríjì kọ́lọ̀ ń darí kókó. Bàbá yẹn sọ mo gbọ́. Wọ́n kírun lẹ́yìn bàbá yẹn bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Jẹ́rí bí kí bàbá Adam ní Mọ́ríkà kò yí wà láyé. Bẹ́ẹ̀ ni wọ́n kírun lẹ́yìn. Kí bàbá Adam ní Mọ́ríkà kò yí wà láyé. Tó bá wà níwájú tó ń pè ìrun lọ́wọ́ tó ń lead ìrun, the Fúlàní ò ní tó sẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn náà máa ń ṣe tí wọ́n ní. They did not believe that Yorùbá Muslim pé original ni wọ́n torí pé wọn ò mọ̀ bó ṣe ń pààyàn. Bẹ́ẹ̀ ni. Tó bá wá gbé ṣàrí àdéhùn tẹ́ bá wá ń jubilate nígbà tó bá pa mẹ́ta ní Kìrìsìtẹ́nì wọn á pa méjì ní Mùsùlùmí. Ohun tó dẹ̀ wá burú jù mẹ́ta tí òfin ṣàrí àyà bá bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ ẹ rí wípé àwọn mẹ̀kúnnù kí òrí jẹ́ tọwọ́ wọn ò tètè nínú Mùsùlùmí náà máa gé ọwọ́ wọn náà máa gé ẹsẹ̀ wọn. Àwọn olówó yẹn tó ń fi pẹ́ẹ́nì yí bílíọ̀nù ṣàríà ò ní rí wọn mú. It is mẹ̀kúnnù ní ṣàríà yà máa gé apá ẹ̀ náà máa gé ẹsẹ̀. So get it. The Sharia is not our culture. It's not part of the Yoruba race. That is why we need our independent cause. At all costs. Àwọn tí wọ́n fi tí ó jẹ́ pé oúnjẹ Yorùbá náà fi tọ́ wọn dàgbà tán ní Yorùbá lára yìí. We must reject them. Mo tútù sọ lẹ́ẹ̀kan sísà. If you call yourself a youth of today, tí wọ́n sọ pé you are the leader of tomorrow, tó ń tẹ̀lé wọlé yìí tó ń juwọ́, I pity you. Tinubu ti ń lọ wá, ó ti rí ẹ ti dé, ó ti mú gbogbo bó ṣe ń mú ṣe yí ọmọ rẹ̀ káàkiri yẹn sà, ó ń kọ ní politics ni o, how to loot. Bó ṣe ń mú kiri, àwọn bẹ́ẹ̀ nígbà tó bá tọjọ́ mú tiẹ̀ tó mú Ìyábọ̀ kiri. Sọ́dínlé ládédé gbọ́ sẹ́wọ̀n àná ti Ìyábọ̀ àti sẹ́nitọ̀. Ìgbà tó ló bá láyé rí pọ́n rí kàyà ó mọ́ ọmọ títí ẹ̀ ń bẹ̀. Owó tó pera ní yúùtù tó ń tẹ̀lé wọn lẹ́yìn wàá kàn ní kú ni ò ní rí kankan mú láyé because wọ́n fẹ́ sọ wá sí àpẹẹrẹ àjìṣẹ́. Any leader in Yorùbá land tó bá ti wà ní kákọ̀tà àwọn Fúlàní àwọn lórí ọwọ́ yọ. It is better for me and you ká tètè gbá kúrú kú ká pa kúrú mọ́ lọ́dọ̀ bàbá Proserity Bánkì Akíntóyè àtolóyè ṣì Sunday Igboho torí gbogbo tó ń sọ fún wa láti 2019. Ok, ọ̀dà pé bí wọ́n pe bàbá lẹ́kìtì lórí nọ́mbà mi. Ọ̀rọ̀ là ń gbọ́ lẹ́nu bàbá lẹ́kìtì yìí o níjọ́ Sunday ní 22 ọjọ́ kejìlá oṣù kejìlá ọdún 2024. It could be network or it could be that bí a bàbá lẹ́kìtì move ní ibi tó wà yẹn. Mo ṣe ń kí gbogbo èèyàn wa pé
àkókò wa decide pé ká fi ṣe okay Baba Lekiti ti drop. We've learned a lot from him, and as usual we are grateful to have him, calling into the program. If you want to have your discussion. Bamidele Aliu, good afternoon. Triple DRS, if Igbo are making claims to Ile-Ife, should we blame them? After all, Oni himself says that Igbo own Osha Aje. Oga. Atẹ́gùn tó ń fẹ́ lẹ́yìn mi níta ó kọjá bẹ́ẹ̀. Very windy. 3 days to Christmas for those of us that celebrate it. In Yoruba land, I can criticize a sin. Okay, Baba. Okay, we're getting US. Hello, caller. Hello, Koiki, ẹ káàárọ̀ sir. Yes, sir, Ekweto. Ètò náà nìyẹn sir. Ẹ ṣe gan-an lọ́wọ́ ní fẹ́yìn náà lẹ́rọ. Kò ní fi gbogbo alẹ́ lágbára Elédùmarè. Inshallah. Àti gbogbo àwọn méjì tó kù pátá. Ẹ ṣe gan ni sir. Kò sí tó ń jẹ́ ṣẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá. Okay. Lẹ́yìn káwọn èèyàn wá dìde. Káwọn àgbààgbà wa náà dẹ̀ dìde. Okay. Gbogbo àwọn àgbààgbà ta ní gbogbo iṣu tẹ́ kan jáde sínú tẹ́ kan sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n lá pé gbogbo ń jẹ́ ń di ìbàjẹ́ kò lè jẹ́ kán sọ kankan. Wọ́n ní ò fún wọn ní àṣẹ àtàyè àti lè sọ̀rọ̀. Àwọn àsìkò tá a dẹ̀ nídìí wọn ni. Ẹ bá rí àsìkò tí Ọọ̀ni of Ifẹ̀ tán lọ sí ọ̀dọ̀ Buhari. Wọ́n ní Buhari did his best. Pé Buhari ṣe dáadáa. Nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ ń wá góòdì ní Ifẹ̀. Mo rántí ara àwọn tó lé. Evidence tẹ́ ń sọ yẹn, ẹ má jẹ́ ká má sọ yẹn. Ẹ̀rọ àwọn yẹn wá wà ń bẹ̀rẹ̀ tán lé tán kúkú lọ́wọ́. Ẹ máa sọ̀rọ̀ lọ ṣá, a kàn ń gbọ́ ní ààrẹ evidence yẹn. Àwọn èèyàn mi wà ń bẹ̀rẹ̀ tán gba oko lọ́wọ́ wọn. Léyìí tán fún wọn nídìí kaṣú kọ̀ọ̀kan bí afẹ́ 500 náà fún wọn gbà yẹn. Tán fi ń wá góòdù ń bẹ̀. Despite gbogbo ń tán wà ń bẹ̀, gbogbo tí wọ́n rí ń lò lú yẹn. Téèyàn bá jẹ́ ní tó nítẹ́lọ́rùn, kí ni Ọọ̀ni of Ifẹ̀ tó ń wá lọ sọ́dọ̀ Buhari? Ọ̀tínbàjò wà ń bẹ̀ ìdílé tí wọ́n lọ sọ́dọ̀ Ọ̀tínbàjò. Ọmọ Yorùbá lọ Ọ̀tínbàjò báyìí sí ni. Wọ́n lọ kí ni former president. Ó lọ kí ni former president. Ó yẹ kó lọ kí Ọ̀tínbàjò náà. Ọ̀sìnbàjò àdúgbò lòun wà. Kábíyèsí kọ́kọ́ lọ sí tó jìn. Ṣẹ̀rí nǹkan báyẹn. So ara ìwà àìnífẹ̀ẹ́ ọmọ ìlú wọn nínú onítàn bá wọn débẹ̀. So ṣé wọ́n ń jà fún 2027 ní ká sọ́ǹtẹ̀ ni. Tí sọ yẹn wọ́kàn náà lọ kí Buhari ni Buhari is the best. Ìyá mi títí lọ́lá ṣọmọ kí ìyàwó Grace Olúṣèyí Happy Sunday. Wọ́n náà lọ kí Buhari ni wọ́n ti sọ pé ó ní í ṣe pẹ̀lú 2027. Àwa kọ̀ mọ̀ pé 2027 ti ń súnmọ́. Ẹ̀wọ̀n ní sọ ó ti ń súnmọ́ kò sí ilẹ̀ fẹ́ kan sọ fún yín. Ìjọba bá sọ fún yín náà lẹ́gbàá. Bọ̀dá bá ní káàró bó ṣe yẹ kó lọ àmọ́ pé kò ráìtì pẹ̀lú orin ìtọ́rin yẹn. Lè tó jásí pé wọn ní tarawa wọn nínú. Orí àpèrè ìtọ́jẹ́ wà yẹn lórí wa náà ṣe wà dẹ̀. So tá bá ṣe dáa tí wọn ṣe dáa orí ibi tán wà yẹn àpèrè yẹn máa bí ẹnì kọ̀ọ̀kan wọn lérè. Include gbogbo àwọn tó pera wọn lágbàgbà. So àwọn tá a jẹ́ yùtù ni mo fẹ́ ká dìde ká rorí ká mọ bí tá a lọ. Àwọn tó kúnjẹ táǹsì àwọn yẹn ti lọ. Àwọn kan tó kú lánàá sí àwọn yẹn ti lọ. Àwọn fídíò yẹn nísìnyí wà ó báyọ̀ nínú jẹ́ gan-an. Ẹ mọ̀ pá rí fídíò bí àwọn tẹ̀ jẹ́ kí fídíò jáde tẹ́lẹ̀ ni fídíò ṣẹ̀ ń jáde ní bí ọjọ́ mẹ́ta ní sẹ́yìn ní fídíò láàárọ̀ yìí. Mo ti rí fídíò látàná àwọn kan tó kú lánàá sí. So àwọn èèyàn wá sí wọ́n dẹ̀ ń sá pé àwọn fẹ́ kú. Wọ́n sá pé àwọn fẹ́ kú bọ́n yẹn fẹ́ kú látara pé kẹ́ wá gba sàrà ǹsìn ẹ̀mí ti ń lọ láti fẹ̀. Wọ́n ní ká má jẹ́ kó ogun ṣẹlẹ̀ pé ogun máa ń mú nǹkan oríṣiríṣi wá bọ̀ ilé tó ń lọ náà kò ń ṣogun bọ̀ tó kàn mẹ́mí lọ ni. So ká dìde kájẹ́ kó kálukú jà fọ́ra ẹ̀tẹ̀ àwọn àgbààgbà yẹn wọ́n ní location ẹja lọ kí wọn ká bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ súnmọ́ wọn tẹ́ mọ̀ location wọn ẹja lọ bá wọn kájọ ká bá wọn sọ̀rọ̀ ká bá wọn sọ ìtọ́jú òtọ̀rọ̀ lọ́rọ̀ bó ṣe yẹ kó lọ. Mo kí bàbá yìí kìí ṣe àlè máa wọ́n náà báyẹn o.
a lè máa wọ àwọn pípì yẹn náà báyẹn o nílùú bàjẹ́ kò kàn wọ́n o ẹ̀rọ àpò ara wọn náà jà fún ọ ẹ ṣe gan ni Koiki Ọlọ́run bàbá mi thank you so much. The good news path to prosperity ẹ pè wọlé ẹ̀yin èèyàn wa ẹ pè wọlé bàbá lẹ́kìtì kan sí ni wọ́n ti wọlé padà hello bàbá mi lẹ́kìtì. ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó kàn inú kan wọ̀ ẹja padà sọ́dọ̀ bàbá wa lẹ́kìtì ó rà pé díà nẹ́tíwọ́ọ̀kì ni àbí bóyá dẹ́ta dẹ̀ tán ni hello bàbá lẹ́kìtì. hello bàbá. à ń gbọ́ yín padà nísìnyí mo rí pé ó dà ń pọ́ mẹ́hẹ́ lẹ́ẹ̀kan yẹn. ẹ má bẹ̀rù kí ni ẹ kọ́ sí ni. à ń gbádùn yín. mo kọ̀ọ̀kẹ́ the word of advice to the Yorùbá race. okay. ṣe gbọ́ mi sà. àgbọ́yé. torí ẹni tí ò bá ti wúlò fún yàn ènìyàn yẹn wúlò fún. ṣe rí ẹni tí ò bá wúlò fọ́lọ́run Ọlọ́run yìí wúlò. okay. àwọn bàbá wa ìgbà ni wọ́n bá bí ọmọ tọmọ Yorùbá wúlò fún wọn wọ́n máa ń pàtì ni. àbí olóyìnbó tòde òní tọmọ Yorùbá wúlò fún ẹlẹ́ẹ̀dì sóònù ẹ̀. náà àwọn kan wà tí ìran Yorùbá ń ṣe tí bóyá torí pé àsọ fún wọn pé nǹkan ṣe ò dáa ni ò jẹ́ kọ́ mọ̀ pé nǹkan ṣe ò dáa. ṣe rí àwọn ọmọ tó wà láti Ìlọrin àti Kogi. We the Yoruba must deal with them. Okay. Àwọn bíi Adébáyọ̀ Sàlámì. Àwọn bíi Yínká Quadri. Fẹ́mi Adébáyọ̀ tó máa ṣe fíìmù síta lẹ́yìn ọmọ Yorùbá lọ máa fowó wò. Fúlàní ni wọ́n náà. Bí i Fúlàní tí Fúlàní bá ka population Nàìjíríà in Nigeria law today wọ́n kà wọ́n máa wọn Fúlàní ni. Àwọn bíi Kọ̀lítì bíi Pasuma. Orú máa yìí kí ló Adéyanjú tó lóun lọ́ọ̀yà yìí. Dèjádé yanjú. Dèjádé yanjú ṣe Fúlàní máa ìnà Nàìjíríà lọ. Ṣé ìran Fúlàní jẹ́ Dèjádé yanjú rí? Àbí wọ́n jẹ́ Adébáyọ̀? Àbí wọ́n jẹ́ Fẹ́mi? We must deal with them. Bí wọ́n bá dín pẹ̀lú wọn kí ilẹ̀ Yorùbá ò ṣe é gbé fún wọn. Wọ́n á mọ̀ pé wọ́n máa padà wálé wọ́n á jà fún ẹ̀tọ́ wọn. Bẹ́ẹ̀ni ẹ̀bí lọ́sọ̀ọ́ Yorùbá lọ́dún Fúlàní. Kọ́má ìṣẹ́jú síta ẹ lọ́ọ́ máa kówó lọ àwọn ọmọ ẹgbẹ́ síta òun ti pa 250 million. Kò ṣe lọ ṣe fíìmù ṣe fún Fúlàní. Mo ṣe sọ sí Fúnkẹ́ Adélé náà ní ìjẹta kọ́ mo ṣe sọ Fúnkẹ́ Akíndélé. Òkè lọ ṣe fíìmù yẹn lọ́dọ̀ àwọn Fúlàní gbà. Wọ́n ń jẹ wá níyàwó tún fọ̀dọ̀ wọ́n tún fi àwọn ọmọ wa kàn wá lójú. It is better for us to think twice. Acting deep. Tí Olúfẹ́mi Adébáyọ̀ bá lè ṣe fíìmù pé they belong to the Yorùbá. Tí Kọ̀lítì ò bá lè sọ̀rọ̀. Tí Pasuma ò bá lè sọ̀rọ̀ àwọn ọmọ Ìgbómìnà. Àwọn ọmọ Ẹ̀kànmẹ́gẹ́. Àwọn ọmọ Okun ní Kogi. In Kwara State, Yorùbá control 12 states, 12 local government out of 16. We have 6 local government in Kogi. Wọ́n kó gbogbo wọn lọ, ó dọ̀dọ̀ Fúlàní. It is because they want to reduce the population of the Yorùbá. Àwọn ìyá bẹ̀ ṣe fíìmù àwa máa wò ó. Mélòó nínú wọn ni fíìmù tó ń ṣe ni Fúlàní ń wò. Ó ti gbọ́dọ̀ ti bí ìyàyẹjẹ wá àwa tòde òní lágbọ́dọ̀ kọ́. Mo kàwé kan ní àná náà again. Nígbà tí mò ń ka ìwé yẹn tí mò ń wo àwọn former chairman Arewa forum mo wá rí Sunday Awoniyi ń bẹ̀. Mo ní ṣé àwọn Fúlàní náà tó ń jẹ́ Awoniyi ni. Okay. It is because àwọn bàbá wa gbà sára torí pé wọ́n ti rí owó gbà àwa tó dé òní tá a fẹ́ kí tí a ò fẹ́ kí ọ̀ríjìn wa parun àwọn nǹkan tó yẹ ká kíkì lórí ẹ̀ nìyẹn. Olú Adébáyọ̀ Sàlámì yẹn ká lé padà ká lè sí padà káwọn ọmọ Kwara ẹ̀ àwọn Fúlàní ẹ̀kọ́ ló máa bá wọn wo fíìmù wọn. Bẹ́ẹ̀ni ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí if you cannot fight for the Yorùbá náà rẹ̀ ní láti wúlò fún yín mọ́. Because àwa là á empower wọn tó bá ti ṣe fíìmù. Yes. Àwa là á empower wọn. Mo ṣe sọ nínú program mo ní kódà mo dárúkọ gbogbo àwọn olórin táyìn náà sọ yẹn pé in the new year orin self determination lẹ kó jẹ́ priority wọn bá ṣe máa kúrò ní Nàìjíríà anything less than that is a waste of time. Ẹ máa gbọ́ ní last month mo travel lọ sílùú ọ̀dọ̀ mi mo wá ń sọ̀rọ̀ Yorùbá nation sí fún ìyá mi kan ó wá ní àwọn yẹn ló ń fún wa lóúnjẹ ṣé bí òní pa wá mo ní kò rí bẹ́ẹ̀ máa o mo ló máa dùn mí mo ní mi ò lépo ní mọ́tò
mo ní màá tẹ̀ gbé yín rìnrìn àjò màmá yẹn ó lọ gbé mọ́tò ẹ̀ wá ni mà bàbá mi àwa jọ rìn lọ sí ilẹ̀ Yorùbá tó ti ń ṣe ata táwọn Fúlàní wá rí pàkéjì fún wa tòmátò wọ́n pè ìlú kan lẹ́kìtì níbẹ̀ ìlú méjì Ìṣẹ̀ Èkìtì àti Èmùrè wọn àníṣẹ́ méjì tá ń gbé níbi tó ń ṣe bẹ́ẹ̀ ni wọ́támẹ́lọ̀ àwọn Fúlàní ló máa lọ rà lọ́wọ́ wọn táwọn pàkéjì wá wọn wá kó wá sí Ìbàdàn wọn wá kó wá sẹ́kọ̀ọ́. níwájú Afẹ́ Babalọ́lá yunifásitì mo dárúkọ eléyìí báwa bá kú lẹ́yìn àwọn ọmọ máa kó yẹ̀pẹ̀ bọ́ wa lórí iwájú yunifásitì bàbá yẹ Fúlàní ló ń gbin ata lọ́mbẹ̀ ńgbà sẹ́ni pé kò nílò fertilizer ta wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ kóra wọn wá this old man welcome there. ẹjọ́ sọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wà àwọn ọmọ tí ò bá ti wúlò fún wa ẹ má jẹ́ káwa náà wúlò fún wọn mọ́ ká má ṣàṣìdànù kó má ọ̀rọ̀ wa má dàbí olówó fowó ra kú. tó bá ṣe fíìmù tọmọ Yorùbá ò bá wò kẹgbẹ́ lọ sí Sókótó kẹgbẹ́ lọ sí Kánò kẹgbẹ́ lọ sí Adamawa kẹgbẹ́ lọ sí Katsina káwọn Fúlàní tó máa bá wọn wò mẹ́. ẹ bá wa pín ẹgbẹ́ wọlé ṣe bọ̀tì náà bẹ́ẹ̀ ni. tí wọn ò bá ti lè sọ wípé they belong to the Yorùbá wẹ́ẹ̀ kẹ́ fi pé wa mọ́ Fúlàní we are not a Fulani. wọ́n wá kó ṣùkà olúwo orí burúkú wọlé wọn lórí wọ́n fi religion pọ́n wọn lójú. kí ló dé tí Fẹ́mi Adébáyọ̀ kò ṣe fíìmù ní èdè Fúlàní kó ṣe dé Sókótó kó ṣe ní kọ́ṣíṣẹ́ Sókótó. gbogbo fíìmù tó ti ṣe Yorùbá ni. bẹ́ẹ̀ni. àwa aláìní kówó sí là ń lọ rà. àwa ni o àwa là ń empower wọn. àgbàlá máa lọ sórí kìnnìkan máa lọ wò. kódà bẹ́ẹ̀ bá wo àwọn diaspora bó ṣe ń wò wọ́n gan lórí YouTube ẹ máa wonder pé kí ló ṣẹlẹ̀ gan. These people they are not talking about our problem. ẹ lọ empower wọn ni as far as we are concerned ẹ lọ empower wọn ni ẹ empower wọn ni. that is why tí wọn àwọn gbọ́ òfin mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣòdà onímọ̀bí sọ bẹ́ẹ̀ tó ń bá ṣe fíìmù táwọn ò bá lọ wò ó. bẹ́ẹ̀ni. wọ́n á jáde síta wọn ti ilé ìtọ́jú wọn á mọ̀ fi mọ̀ pé wà láyé bàbá Ògúndé gbogbo fíìmù tí bàbá yẹn ṣe pátápátá ló fi bá situation Yorùbá wí. jáyé ó sinmi yẹ èyí sí Yorùbá jẹ́ kí Yorùbá ó sinmi lónìí. It is time láti ẹni tí ọmọ tí ò bá ti wúlò fún wa káwa náà ò máa wúlò fún. bó ṣe láti rí nìyẹn. kí àbá tí olùdókòwò ní gbogbo ọ̀nà àtẹ ní láti máa empower wọn rárá. ọmọlúwàbí aṣọmọlúwàbí wáyé sà aṣọmọlúwàbí wáyé ẹjẹ́ lọ kó sínú washing machine ká fọ̀ ká lọ ká ta gẹ́gẹ́gẹ́ ká kó pamọ́ ká wá gbé títọ́ọ̀gì díẹ̀ wọ̀ tábà wá gbọ́ tábà gbà tá a kó aṣọ ọmọlúwàbí yẹn wá a kó wọ̀ tábà yìí kọ́ntínú ọmọlúwàbí ni wá Yorùbá we are so nice we are so accommodate àti accommodate ọ̀rọ̀ wọlé o àti accommodate wàhálà wọlé o kí àbálẹ̀ múra accommodate ń ta accommodate yẹ kó má lọ sí pé òun ló máa yí wa lọ́rùn tán torí pé ìbànújẹ́ ńlá ni tí màjèsí bá ń tọ́jú ìyá ẹ̀ lọ sọ́run ìbànújẹ́ ńlá ni ohun tó ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹ ìbànújẹ́ ńlá ni. ìbànújẹ́ gidi ni kò dára rárá. 35 yẹbi fatoki mo kí ẹ brother mi Abami Ayọ̀dèjì àmútan mo kí ẹ sà. agbẹ́dọ̀ dìde ṣé Dangote nìkan ló wà ní sáà nígbà ayé àwọn bàbá wa Fọláwíyọ́ bàbá yóò ní kẹ́ni tó lọ́wọ́ bẹ̀ ọ́ má jẹ̀kọ́ náà àkàìmọye kọ́pìnì sìmẹ́ǹtì tó wà ń gbà yẹ Dangote débẹ̀ ó pa gbogbo sìmẹ́ǹtì ọ̀dà sí mu mo rí pé wọ́n ní kéèsì kan wà ní Benin Dangote tó jẹ́ kẹ́sẹ́jọ́ ọmọbìnrin tó fẹ́ gbé kọ́pìnì sìmẹ́ǹtì síta proud in Nigeria ó lé Dangote sugar ni everything ni tó bẹ̀ kéjì Yorùbá àwọn tó pera wọn ní leader Yorùbá wọ́n dẹ̀ ń wòran so it's better ọmọ tí ò bá ti wúlò fún ìran Yorùbá èyí tá a bá lè gbà ń kó lórí ká gba nípò àgbáwọlẹ̀ orí bẹ́ẹ̀ nìyàn bá dá oko tí oko yẹ ò bá ti wúlò fún yàn ènìyàn máa ń pàtì ní. tẹ́ bá sí ẹdìyẹ tí ò bá pamọ́ rẹ̀ wọ́n á jọ bẹ́ẹ̀ bó lọ́rùn wọn apádànù. òdodo ọ̀rọ̀. nígbà tá a bá ń bá lọ́bàá ìbára olóògbé ayé Yorùbá ṣe máa rí they want to turn every Yorùbá to àlùmọ́jìrì we must say no to it. Thank you baba. ẹ ṣé gan ni bàbá ẹ ṣé gan ni Ọlọ́run bá ń dúró tì í happy Sunday. ẹ jọ̀ọ́ gbogbo ọmọ Yorùbá ní gbogbo àtẹ bá ń gbọ́ wa ẹ máa bá wa kàn sí bàbá wa lẹ́kìtì ní gbogbo ìgbà
nítàdúrà ní ti financial support mo máa ń sọ pé it is important that we support the medias. Mo kí Prince Adébọ̀wálé Julius Ọlájídé. The good news, path to prosperity, Orileede Yoruba, Sunday broadcast. Èdè ní 22, ó kọjọ́ mẹ́ta fún Christmas. Mo kí gbogbo èèyàn àlùfáà káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo wa pé ṣé bí ọ̀rọ̀ ṣe ń lọ báyìí. Kéré mọ́, gbogbo náà là ń dàgbà ládẹ ń rí 35 children nílẹ̀ Yorùbá. Àdẹ̀rí gbogbo gọ́vnà tó tẹ̀ sọ pé kọ́tẹ̀ fi the next day or the following day kọ́ fi ṣe ká fi mò ń try láti wo bọ́ọ̀tẹ̀ raise the flag wálẹ̀ torí president ló lè ṣe yẹn, but within all the Yoruba states kátẹ̀ bá wọn mo wá Yorùbá tí mo fẹ́ lò yẹn kó mo get it but máa wo English ẹ̀ sympathy with the people that died. The same thing in the Southeast. Though Tinubu onóhun lọ sí event kan lánàá because of the incident in Abuja and also in Anambra. So he actually cancelled an event that he was meant to attend yesterday. President Bola Tinubu is currently in Lagos as we speak right now. Muki our comfort. Oyenuga mufita otowoki mommy. Muki gbogbo yẹn wa. How did we get to where we are and how can we rescue ourselves? Prince Arewa Muki. We love the Hausas, but we are worried and concerned about the Fulanis. We love the Igbos, but we are also worried and concerned about them. We love the Yoruba, but we can deal with ourselves within our own government. Tabadaduro Gegebi, an independent country. Bẹ́ẹ̀ni, báwọn kẹ́dùn. Ẹ máa bá mi kọ Yorùbá yẹn kí mi náà lè máa pè síta. Mo sọ pé 55, wọ́n ní Koiki shut up. Ó sì ní labor ló ṣe mọ̀ pé 55 ni, so I am going with the numbers tó fún wa nísìn. Ẹ mọ̀ pé àwọn tó wà nílé tá bá ti wà níta wọ́n ní mi ni mò ń gbé bad news wá lójoojúmọ́ lórí platform mi. Wọ́n ní mi ò kí ń mú news tó dá wá lórí Koikimedia. Mo ní fún mi ní good news. Tí Tinubu bá fún mi ní good news, I begged Tinubu yesterday and I'm begging him again. Give us security, at least for now. Títí tá máa fi decide ibi tó kù sí. Give us the adequate security across all the Yoruba land. Gbogbo àwọn Àmọ̀tẹ́kùn sọ train wọn. Mo kí n lẹ́ẹ̀kan sí Prince Arewa mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Wọ́n ní their children are in there so they are less concerned. But kò dáa. All our governors, ó yẹ kó bá àwọn tí ó yẹ kó bá Ṣèyí Mákindé kẹ́dùn. Let me put it that way. I mean, I'm just trying to figure out. Ṣé bó ṣe máa lọ náà ní àbí? Nigeria, Germany, èèyàn méjì ló kú. Tẹ́ bá rí bó ṣe ń gbé news yẹn, wọ́n sì ń gbé títí di báyìí. Okay, let's agree pé èyí tó ṣẹlẹ̀ ń ṣe terrorist attack, but in tó ṣẹlẹ̀ yẹn hunger ó ju terrorist náà lọ, because ẹni tó ti ń febi pa is more or less like a terrorist or terrorism. And báwa ṣe bí ìlú ìṣe reprocess, because interabroad máa ń ṣe ni pé ó máa ń reprocess brain èèyàn. So you see things from a different perspective. Ẹ mọ̀ kí mo wo fídíò kan ajá kan tó máa ń pè ní cross breed. Àwọn ajá yìí máa ń burú gan báyìí. Ó máa ń pa àwọn, ó ti pààyàn dáadáa nílùú yìí náà. Ẹni tó ní ó ń pa, ó ń attack àwọn yẹn, ṣàtúmọ̀ àwọn ajá yẹn. Mo wá ń wo Twitter, which is X. Ó wá ń ṣò bọ̀bọ̀ kan ajá yẹn fi attack ẹ̀, ó wá bẹ́ sórí mọ́tò. Prince Adébọ̀wálé ní we are now in hunger revolution, but àwọn èèyàn ní àwọn ní strength Koiki. Ẹ má tún tì wá síta, ṣáà jẹ́ ká lọ máa tọrọ oúnjẹ ká máa ṣe this. Mo ń bọ̀ padà lórí yẹn. Bájà yẹn ṣe fẹ́ wá gé bọ̀bọ̀ yẹn jẹ, ó bẹ́ pa mọ́tò. Bèbí tó ń record inú ẹ̀ ń dùn,
while these activities of the dogs were trying to attack this man, ọmọ bàbá yẹn kọ plank tó gbé dání ó kọ bẹ̀rẹ̀ sí ń là mọ́ wọn lórí àfipàkà ìkọ́kọ́kọ́ nọlẹ̀ àwọn bíi mẹ́ta kan tó ń bọ̀ gbúgbúgbúgbúgbúgbúgbúgbú wọ́n fẹ́ bẹ́sà ó tún là mọ́ onírọ́ ló máa ní kò sẹ́ èmi ò ní sọ̀rọ̀ níbí báyìí kó má sí evidence ẹ máa tẹ̀lé mi lórí Twitter Sonky ní I watched that video too ṣé wọ́n mọ̀ pé bí bàbá yẹn ṣe ń lagi mọ́ wọn tó rí tán lálẹ́ yẹn bèbí tó wà ní mọ́tò yẹn tó ń rìkọ́dì ó dẹ̀ sunkún. Ó ga jù ọ̀gágágágá gìgìgìgì ó ga jù ẹ̀ mo ti wà confused nísìnyí ní tí mò ń wò níwájú mi but let's come back here. Ẹni tó ń rìkọ́d tínú ẹ̀ ń dùn pé ajá fẹ́ kéèyàn jẹ ó wá ń sunkún pé wọ́n na ajá yẹn kàn ṣe ẹ̀mọ̀ ìyẹn gbọ́ ó là mọ́ wọn ní àwùjọ orí àwọn ajá yẹn ṣubú sílẹ̀ lẹ̀ wọ́n ṣe kí ni wọ́n pa straight away àwọn tó kù sá lọ ajá nìyẹn ajá tó fẹ́ ẹ̀mọ̀ kó tó bá attack ẹni yẹn nísìnyí náà àbí wọ́n máa take it out náà ni but for the fact that bèbí yẹn rí pé ajá ló ń lági mọ́ bẹ́ẹ̀ kí ló dé. Èèyàn 35 mo kí bàbá mi Moses Ọláníran fàkàn síta o fundraising la ṣe ń ṣe o ẹ̀yin Koikimedia team gbogbo yín pátá ẹ máa bá ń fẹ́ account síta fundraising là ń ṣe mo kọ̀ láti máa ṣe normally kò tẹ́ kí n sọ̀rọ̀ kankan ju pé ẹ̀fún àbá àwọn èèyàn kọ́ máa ná Koiki gbogbo tó wá ń lọ ìwọ rí owó yìí nìkan ló fẹ́ gbà owó lèmi nídìí ní sìn if not there will be more hunger and palliative stampede lè stop yẹn o èmi ò ní kẹ́ dáwó ká fẹ́ fi stop yẹn owó ilé iṣẹ́ tèmi nídìí pé Koikimedia the first quarter kárí owó lò ká má tún struggle bíi ti 2024 ẹ bá máa fa àkáǹtì tẹ̀jọ ẹ bá ń fi sórí Instagram náà tó bá possible ẹ bá ń fi everywhere 35 children 35 3 Professor Akíntóyè ló ń pè mí gbọ́dọ̀ bí kọ́ọ̀lù ẹ̀ má bìnrin yẹn wa bàbá ló ń pè. Hello daddy ẹ káàárọ̀ adépẹ́sẹ̀ ẹ káàsán sáà lálàáfíà sáà èmi ni ẹ sáà. Thank you sir ẹ ṣé gan ni sir thank you sir ẹ ṣé gan ni. The Fulani are hiding under Islam. A ṣe sọ̀rọ̀ láàárọ̀ yìí ni o. Confusing our people. Jẹ́ kí n pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ pè yìí. Kódà àwọn ló pè mí láàárọ̀ yìí. They are confusing our people. All the imams in Nigeria, especially the northern part of Nigeria, all of them are Fulani. They are confusing our people because they don't want us to think for ourselves. Yes, they always want us, anything they tell us, whether good or bad, we should just follow them. This thing, it has to come to an end. This year. So Hausa people, please and please, my people, you people you have to differentiate between religion and culture and language. You have to differentiate. Bàbá ní kẹ́ pa wọ́n ní kẹ́ pa wọ́n ASAP. Wọ́n pè mí ní sọ náà wọ́n kúrò yín rárá wọ́n ní kẹ́ pa wọ́n ọmọdé ní mi àti ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Islam, we mix everything, we mix religion, not matter of Islam, because they even put hate on us. Anybody that is not Professor Akíntóyè ló pè mí lẹ́nu. Especially the people that are Christians or any religion that are Hausas. They call us Magusawa, non-religionists. And it's a lie. Just it's a propaganda because they want to rule us every day. Okay. We are like a slave to them. It's not that enough. Now they are killing our people each and every day. Okay. They are killing our people each and every day. Okay. And their people are not talking minister, everything. With politics. They are the one. Katsina is Hausa land. The people that are doing governor, like the one I know since I grew up, all of them are Fulanis. 4 governors are Fulani. Why? Why? Kano. Only one Hausa. Only one Hausa. All of them are Fulanis. Even the deputy officer, the deputy governor. No, let's come to reality. Are we making it up that Fulani will overrun us?
Is this something that we are making up without any fact and evidence that is out there in the public domain? Omobolaji Abdullahi, wàá rọ́wọ́ mi láìpẹ́, mo kí ẹ dáadáa, brother mi. Kò bá mi tún bá mi resend kìíní ẹ̀. Ọlọ́run máa dúró ti gbogbo yín. Ẹ jẹ́ ká padà sí ilẹ̀ Yorùbá tó jẹ wá lógún. Mo dẹ̀ fi jẹ́ kí Yorùbá kó jẹ́ àwọn èèyàn ní Koiki òyìnbó tí wọ́n máa ń sọ ètò ìpọ̀jù darí. Ìyẹn là ṣe ń fẹ́ gbádùn program ẹ̀ mọ́. A ṣe láìkẹ́ tó a kò máa sọ òyìnbó. Ìbọn Yorùbá la fi gbà ẹ̀ ní bínú. We have to speak in English. My worry and concern is that how to sọ òyìnbó àbí ó ti mọ́ra ní la máa ṣe sí 25 years in UK àti di bàbá lóyìnbó. "35 children, and everywhere has just been very quiet." Like I said, àwọn wá síbí báyìí láti shift blame. Bí àṣà, I go with Lady K. Gbogbo blame is on the government. And this is the new government that can solve those problems. Only documents tí mo gbé dání. Ó wà lórí koikimedia.com. PDF, ẹ lọ download it. Word, ẹ lọ download it. Màá tún try láti resend it síta again. Fẹ́yìn tí ẹ bá wà lórí Koikimedia WhatsApp group chat. Then lórí group wa, àwọn wèrè kan máa ń wà níbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n máa ń pè àwa náà akọ̀pọ̀ yẹn lórí video call. Ẹ̀yin aṣáà tètè fẹ́mi ní pé Koiki yẹn kan wà lórí WhatsApp group ẹ tó ń yọ wá lẹ́nu, ó máa ń tọrọ owó. Ó ṣe ni láàánú pé kan náà àwọn ọmọ tàjọ ń ṣe Yorùbá Nation mọ̀ ní dárúkọ ẹ̀, but nígbà tí mọ́mì wa kan ní outside London send message mi pé ń tọrọ owó lọ́wọ́ àwọn. Mo wá nọ́mbà yẹn títí because we have about 500 and something people on that WhatsApp group. Oh, lè post sínú ẹ̀, mo need the prayer, mo need the good morning. Àti lọ́kẹ̀. But as usual, kò sí bá ṣe lè ṣe, people will still see your number. But lórí channel, I ṣe build the WhatsApp channel, you will not be able to see people's number. So maybe later on, I might close WhatsApp group yẹn. Ẹ wá kọ́ wà lórí channel wa nìkan. Because with the channel, it protects your number. And I think that's what we might do in 2025. We close the WhatsApp group. Ẹ máa wà lórí Koikimedia channel, WhatsApp channel. I'm sure some of you know what I'm talking about. If you don't know, there's what I call the WhatsApp channel, Orileede. So with this now, nobody can see your number. Your number is secure because ìlú ìtẹ́mìgbé, data of people are very important. So what you will do is I'll share a link again. So I will review with my team, with the management, and we might shut down my WhatsApp group and we just stick to the channel. Because with the channel, because any kankan tó máa rí number. Because bàbá kan pè mí láti India, èmi ò ń gbé video call. Kò wèrè ni wọ́n, àwọn yẹn bàbá wèrè pọ̀ níbẹ̀. Ó ṣàn pè lórí video call. I didn't pick it up. Because I know what they're going to start showing you. Tó bá ti pick it. And I'm sure you all know what I mean. So ẹ̀yin tẹ́ wà nínú group wa, tẹ́ bá rí ẹni tó ń tọrọ owó lọ́wọ́ yín, ẹ̀yin pè àwa pé Mr. Koiki yẹn kan yọ mí lẹ́nu kẹ́gẹ̀rẹ́ fún mi number. Àwa trace number yẹn, ayọ̀ ẹni yẹn kúrò. Ó wá ṣe mí láàánú pé kan náà àwọn tájọ ń ṣe Yorùbá Nation. Ṣé rí àwọn tájọ gbogbo ata Nàìjíríà ló affect gbogbo wa, Yorùbá Nation kan ló gbaṣẹ́ lọ́wọ́ yín. Gbogbo ìtẹ́ máa ń sọ excuse nǹkan kan yẹn is an excuse. The inflation in Nigeria is about almost 40%. So people will struggle to make ends meet. Kódà tẹ́ bá ṣì ní iṣẹ́ lọ́wọ́ gan, probability pé iṣẹ́ yẹn máa ti tán because Yorùbá Nation kan ló gbaṣẹ́ lọ́wọ́ yín. Àìdẹ̀ tí ní gọ́ọ̀mẹ̀ntì tiwa tó ní access, Bàbá Akíntóyè ní leader àwọn ọlọ́pàá mi tán nísìn. Tó bá yẹ pé Bàbá Akíntóyè àti gba country, tí gbogbo ìtìdúpọ̀ ní tìrì dùgbò jágbajàgba jógbòjògbò àwọn nonsense tí tó kọ̀ gbé jáde tó sọ fáwọn èèyàn láti gba country, ẹ máa dúpẹ́ fún ẹ máa yọ ẹ máa jó ẹ máa táwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé àti jìlà àti gbogbo wọn.
Nonsense. Our Tigba country, but we are working towards getting it. Muki Baba Misalio, Lasisi, Moses Muki, Tinubu has no idea of what to do about security or anything. Tinubu was just in Aso Rock like a statue. A real long a statue. A real Mandela. A real Abati Macaulay. Èmi ti sọ fún pé Tinubu kọ́ ló wà in charge. Sultan of Sokoto ló ń run Nigeria. Take it or leave it. But I'm part about it. What I'm trying to explain is that mommy I was send message to me because some of you might want to group and man if it's for me. If anybody is disturbing you, go to the my close group here. I might close mine and just because WhatsApp channel, what is secure? Because any to marry number anybody. You know, they post. I come mama post síbẹ̀ ni ẹ̀yin máa rí news wà níbẹ̀. BBC ni gbogbo wọn ló ní. Because the reason why we might just stick to the Telegram is because maybe Telegram, because there are some things that they post that are much heavy, Telegram than the WhatsApp. But we'll see, we'll review it for 2025. So one number because we have 500 and something people on the group. Mo sọ fáwọn tí mi pé tẹ́ ẹ̀ bá wá nọ́mbà yìí jáde nígbà tó wá yọ nọ́mbà yẹn àṣé mi ti save orúkọ yẹn ni kò ṣe jẹ́ kiri mo á rí pé kan náà àwọn ọmọ Yorùbá tájọ́ ń ṣe movement ló ń tọrọ owó lẹ́yìn mo dẹ̀ mẹ́mọ́ yẹn dáadáa ìyá mi Grace today ebi channel mi ni mo ń sọ WhatsApp group Koikimedia kò ń ṣe GR1 ibẹ̀ la máa ń ju news sí. She's always worried pé àwọn ọ̀sìn nínú àwọn kankan ìyá ẹ̀ ọmọ àwọn àwògbà ló máa pè mí nísìnyí pé olóòtú it's just a channel group kò ń ṣe group pé kankan ju pé àkànjú news síbẹ̀ it's called WhatsApp group just bí gbogbo ń ṣe ní WhatsApp group àwa náà ní ti Koikimedia but because people can ẹ mọ̀ pé gbogbo WhatsApp group yẹn nísìnyí àwọn èèyàn lè rí nọ́mbà yín but channel ẹ lè rí nọ́mbà WhatsApp ló create yẹn it's called a WhatsApp channel ẹ lè rí nọ́mbà anybody. What is secure line here? So but let's leave that. So I am not saying that people should not go and ask for money from people, but don't take advantage. But boy, so I was very upset. But I will not mention his name. Let's come back to Kílódé tí ààrẹ gbogbo governor le Yoruba kó bá wọn ṣe kíni ẹ bá mi sọ lẹ́ǹkan níbí bá Yorùbá yẹn. Ẹ bá mi tún kọ again simple rhyme. Bá wọn kẹ́dùn wọ́n ẹ̀tọ́ ṣe bá wọn àwọn kí ló dé tí Ogun State ò bá Ọ̀yọ́ kẹ́dùn kí ló dé tí Kogi ò bá Ọ̀yọ́ kẹ́dùn kí ló dé tí Ọ̀ṣun State Governor dancing senator tó bá by now èmi rò pé Davido ẹ kó ti sọ pé òun fún wọn ní òun kò tẹ̀ gbé 10 million kan sílẹ̀ pé tó bá ti yanjú gbogbo wàhálà yẹn tán 10 million wà nílẹ̀ gbogbo àwọn tí wọ́n lose ọmọ kọ́ fún wọn ní owó Davido tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ bí a tó bá wá gbọ́ program yìí ṣá o bí ó lè ṣe ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ náà ó ní fault lọ́wọ́ o so I'm trying to figure out and wonder kí ló dé tí ààrẹ nìkan kan bá wọn kẹ́dùn after ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àkọ́ngbọ́ Queen Naomi Oriyomi Hamzat okay. On my stand as a journalist, if such event happen in this country, it doesn't matter who you are, you must be investigated. This might not go well with some of you. If such event happens here, nobody will be charged until proven guilty. But you would be questioned and you will be called. But what I have seen with many analyses is that people are too sympathetic. We are very, very sympathetic. That's a fact. So if you're thinking that we get a country, tabadibe,
torí Koiki ṣe dáadáa ó ń ṣe this tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ tó involve Koiki kọ́kọ́ sọ pé torí ó ń ṣe dáadáa. It doesn't work like that in a civilized society, and I'm surprised that many diaspora that knows this mo sọ pé ìtẹ̀wá Nàìjíríà o. The diaspora that lives in Europe knows this very well, that it does not matter who you are, you will be investigated. And if you're found guilty, you will go for it. So we are now putting sentiment with the event that took place in Ibadan. I just left it. But at Abuja, and it's a bias. So we have put sentiment to the situation. It does not matter whoever the person is, they must be investigated. No matter who they are. The closest friends of the Queen in this country, they have been investigated, and some of them have been charged, and some of them have spent time in the prison. And the Queen did not interfere with such events. But Nigeria, everything goes. We put sentiment to everything. Unshidada. Akobani. Okay. We're talking about the death of people now. People need to investigate it, and people need to be charged. It doesn't matter whoever they are. In the UK, and we will just leave it like that. I don't buy that. Yes. And that's the kind of country I want us to be in. That means we will let a lot of things let loose. There are many factors that led to that event. But the major factor is that we don't have a government. We don't have a government. So all I have seen so far with everybody talking, they're using the Nigerian narrative to talk. Nigerian narrative. I might not mention the names of those that are involved, but so if I abroad, investigated. When the former Senate president Togbe Eyanwasi UK Tofe yo edodo no ton pe ni kidney. Èmi lọ sí court now. Ike Kerimadu. And we were careful with our reporting until he was charged and found guilty. He's serving the sentence right now. Mo sọ pé àdúrà tèmi ni pé tó bá máa fi jáde Biafra ni kó máa gbé lọ kí Nàìjíríà ti pín. That is my wish and prayer. And I'm looking forward to the next year when the Zani Alison Madueke alleged in corruption by the National Crime Agency. Because it's sentiment in any crime. It doesn't matter, especially to involve with death. Ibiti Kubatiwa, I got to investigate it. Ni in Nigeria. And that's why we are saying we need to go. Because if forensic, I'm just saying, everybody just shout. Shout. No forensic of anything. And that is where I believe my sister, Dr. Kemi Ololoyo, stand as well. Onisoro Biomugo, investigative journalist. So there's a lot of factors. And in after people, táwọn èèyàn bá ti wá tó bá ti charge àwọn èèyàn ilé ẹjọ́ tó charge wọn pé internship yìí ó kù díẹ̀ káàtó kò sí whoever you are look, if you can't serve the term tó bá ti lè ṣẹ̀wọ̀n má commit a crime òun ni bíbá kí ló rò pa ṣe ń ṣe bí ọmọ jẹ́jẹ́ torí àfi lọ ṣẹ̀wọ̀n ni ẹ̀rọ pàwọn náà mọ bá ṣe lè ṣàwọn nǹkan kan nílùú tí a máa dọ́gbọ́n sí tó bá ti dọ́gbọ́n sí tó bá ti mú ẹ ó gbọ́dọ̀ lọ ṣẹ̀wọ̀n fún
tó bá jẹ́ pé wọ́n ní tó bá jẹ́ pé community service and your name will be on the record kò wá mí pò ní mo níyàn tó ti lọ sí prison nílùú yìí tó dẹ̀ ti níṣẹ́ dáadáa lọ́wọ́. It's not the end of the world. It's just for you to go and serve the term so that you can feel remorse for your crime. But tó bá ti jẹ́ pé irú kéèsì àwọn ọkọ àti stepmother ẹ̀ńtẹ́ bá wà ní UK Sarah ní bèbí náà mo posted ọ̀pọ̀ ọmọ yẹn ó sá lọ sí Pakistan pẹ̀lú àwọn ọmọ tó kù. They're serving the term now, life in sentence. Ọmọ kan ló pa wọ́n fún wọn ní 40 years. Now ibi tó ti pa ọmọ 35 nísìn tó bá ṣe investigation dáadáa ọdún mélòó lẹ́rẹ̀ kọ́ ẹ̀kọ́ fún àwọn yẹn. It doesn't matter whoever it is, but we are always a sentimental people. They lè run government when yẹn lọ́jọ́ iwájú o. Torí government gbọ́dọ̀ ṣe tó tọ́ tó yẹ. Food bank wà níbi táwọn èèyàn ti lọ ń gba oúnjẹ. Yes. Bí Christmas ṣe ń bọ̀ nísìn àti àná àti ìjẹta àti last week ni wọ́n ti máa sọ fáwọn tí ẹ pé kébí má bà pa wọ́n níjọ́ Christmas pé ẹ wá gba oúnjẹ. Ẹ wá máa béèrè pé ní UK Koiki food bank kí lẹ fi ń ṣe. Yes, it is available for those that need it because people are poor in this country. Àwọn èèyàn tó rí jẹ náà wà nílùú yìí don't need the help from the government. So there are now bodies that have been set up. Tí bá lọ sí Asda, tí bá lọ sí Tesco, Sainsbury's, nẹ́gbẹ̀ẹ́ kan ṣe bẹ́ẹ̀ náà tẹ́ bá wọnú bẹ̀ ẹ máa rí tán máa ń pàlẹ́ oúnjẹ. Ẹlòmíì á ra tòmátò 3 ájù kan síbẹ̀ a máa mú 2 lọ́lé. Tó bá rẹ̀ ti di pé ó ti kún àwọn tó máa wá collected wá kó lọ sí food bank àwọn tó need á lọ síbẹ̀. Dignity with dignity ló máa fi gbà with dignity ló máa fi fún wọn wọ́n ní fún wọn with debt. Èyí tó ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn. There's nothing wrong to give. Even if we have a functioning government, it is still good to give. But when the government has failed, government burúkú ni government in Nigeria, government àdánwò tó dárára tó ti bà nǹkan jẹ́ gan. Ó ń ṣe Tinubu ló bàjẹ́, but wọ́n wọ́n Tinubu wọ́n sọ fún pé ìjọba tó ń lọ ṣe yìí ó lè rí kankan ṣe o. Ebi máa pa wọ́n yan ni o. Ó ní kán máa wọ̀rí Yorùbá ni wá. Àwọn á máa dífálè, àwọn á máa ṣe this, àwọn á máa ṣe that. Kí ni ẹ wá ní ṣe pẹ̀lú tó wà nílẹ̀? Wọ́n sọ fún ọmọ kọ́ Yorùbá ní Tinubu, ó ní babaláwo tiẹ̀. Yorùbá ní gbogbo wa, bẹ́ẹ̀ ń ṣe ní pásítọ̀ tí òun náà ní babaláwo. Òun la rí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Hello caller. Yes, hello. Ẹ bá gbóhùn sókè à ń gbọ́ yín. Ẹ káàsán. Ètò náà nìyẹn. Ẹ rí Ọlọ́run á máa kún yín lọ́wọ́. Ṣẹ́dùmarè. Bàbá ní kìkì sọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ti ẹ̀kọ́ sọ̀rọ̀ tó lágbára Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ rí àwọn tó ń darí wa ní ìlú wọ́n ti mọ wípé kan yẹn tó wà. Wọ́n ti fi pa wá jìnnà. Ó dàbí ẹni tó bá so ẹdìyẹ mọ́lẹ̀ àbí ajá tó fún oúnjẹ. Ìjọ tó bá máa jàjà fún oúnjẹ báyìí ajá yẹn máa dà bí ẹdìyẹ wọ́n máa ṣùgbọ́n bó ṣe ń tìrìtì wa lẹ Yorùbá ní àmì south Nàìjíríà. Ẹ rí gbogbo ìgbàtẹ́gbọ́n ti ń pariwo fún àwọn mídíà pé ẹ máa pariwo ìyà wọn fìyà ń jẹ àwọn èèyàn pé bàbá àmsat tí wọ́n máa sọ fáwọn òkú ó ti ẹ̀dá ó kàn dùn mí ní wípé àwọn ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ tó yẹ kí wọ́n tiẹ̀ tí ìtọ́ láyé wọ́n tí ìtọ́ láyé jẹ wọ́n tí ìmọ̀dí láyé ṣe rí ẹ̀mí àwọn ọmọ tó sọ nìyẹn because àwọn ọmọ tó sọ nìyẹn sìn àwọn tó máa wúlò fún orílẹ̀-èdè Yorùbá wà ní wọ́n wà náà àwọn tó sọ Ọlọ́run àbára rẹ̀ àwọn òfin wọn lẹ́kùn. Àmín. Àmín. Ẹ rí àwọn èèyàn wa àwọn ìjọba wa wọ́n mú àwọn èèyàn díẹ̀ nínú wa wọ́n ń lò wọ́n fún wa
nǹkan tí mo sọ sí yé yín Orileede àǹtà ṣèbí bàbá rí ìyà tó ń jẹ àwọn yẹn lórí tí bàbá ò lè máa sọ fún wọn pé ẹ̀yin ìjọba yìí ẹ hùwà tó dáa fáwọn aráàlú ṣe báwọn náà travel out maybe 2 months ago àwọn náà bí ìlú ìbò ṣe rí ṣé ó yẹ káwọn náà máa pariwo because àwọn náà ń jẹ nínú ìjẹ ẹ má jẹ́ àdẹnu bọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ̀rọ̀ níbi tọ́rọ̀ lọ àwọn náà ń jẹ nínú àwọn ìjọba yìí wọ́n jẹ ẹ má jẹ́ àpárọ̀ fúnra wa ṣé wọ́n fẹ́ fáwọn jẹ nínú ìjọba kí ló kọ Ọ̀yọ́ state yìí wọ́n jẹ́ ń bibẹ̀ náà wọ́n jẹ́ ń bẹ̀ because àwọn náà ò lè sọ dúdú ọ̀rọ̀ àwọn travel lọ́jọ́ yẹn wọ́n sọ pé àwọn ìlú kan wà wọ́n kó apọ̀ wọ́n ṣe kíkú kan kò go straight to the point bàbá yẹn go straight to the point tó kàn sí mi ni wípé àwọn ẹ̀mí àwọn ọmọ tó sọ nìyẹn because a lè máa wá sórí títà fìdí àti kan àti ọlọ́run mú kinní kan náà nù ilá yóò rí bẹ́ẹ̀ because gbogbo wa náà la lọ́mọ ńlé kọ́ máa try kọ́ máa sọ òdodo ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kọ́ máa try because èmi náà máa ń fọ́lù wọn náà máa ń fọ́lù wọn lórí ètò wọn máa ń fọ́lù wọn jẹ́ta gan lèmi náà mú ìsọ̀wé èèyàn kan kájọ máa ń fọ́lù ẹni yìí because àwọn náà ọmọ Yorùbá ni wọn àwọn náà ń travel out gbogbo wàhálà sẹ́yìn kọ̀ọ̀kan yìí ṣe yìí ṣé ẹ̀ sá lọ́mọ bí báyìí ẹ̀ lọ́mọ bí bọ̀ ẹ̀rù bẹ́ẹ̀ ṣe fi ilẹ̀ ẹ̀rù àwọn ẹbí yín tó wà ń bẹ̀ ṣé gbogbo ẹbí ti tẹ̀ lólówó yìí ilé ìbò tó bá lówó gan kò lè dá pọ̀ gbogbo ẹbí ti tiẹ̀ bọ̀ tọ́wọ̀n kan bá sọ máa sọ pé irọ́ ni kò rí bẹ́ẹ̀ kò ṣe kinní kan ò rí báyìí kinní kan ò rí báyìí wọ́n fẹ́ dọ́gbọ́n àwọn yẹn Sunday Igboho fẹ́ da àlàáfíà lóru ni ó fẹ́ ṣe kinní kan ìbáwọn náà ti fojú ara wọn rí wọ́n fojú ara wọn rí sí bàbá mi ẹ̀wẹ̀ máa bẹ́ tó bọ̀ kò ní tún yín kò ní rẹ̀yìn àwa tá máa tẹ̀lé yín a máa tẹ̀lé yín a máa gbọ́ yín owó dátà tá máa gbọ́ yín ọlọ́run ní fún wọn wà lágbára ọlọ́run òun náà lélẹ́yìn sí èmi tẹ̀lé bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ yín sí máàkì tí mo fi gbọ́ yín bí mo fi gbọ́ yín wà á bí sẹ́lẹ̀ ní Sunday ṣe Monday to Sunday lẹ́ẹ̀fídé lẹ́yìn ọmọ Yorùbá ṣe ń ṣiṣẹ́ báwo lèmi ṣe fẹ́ long life èèyàn lè ní long life náà wọn ti bá gbọ́ ẹ̀jẹ̀ èèyàn á kó 10,000 dání èèyàn ní rí nǹkan tí èèyàn máa fi ṣe kò tẹ̀ ní value. bàbá ẹ máa bí tó bọ̀ ẹ ṣé gan ni mo kí gbogbo mo kí ẹ̀yin tẹ́ wà nílé mo fẹ́ ká padà mo ní dọ́kúmẹ́ǹtì yìí ni solution to the problem mo máa fọ ibi tá a kà dé tí gbogbo wa dẹ̀ ń follow ẹ̀ òun ni a ti sọ̀rọ̀ nípa we shall modernize our cities òun ni audio clip àti video tá a ti ṣe so the next one òun ni we shall seriously emphasize enterprise and business mo lè ka méjèèjì but mo fẹ́ yẹ ká lọ sí number 28 ká wá fi wo in tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá in the last few days topic yẹn sọ pé we shall àwọn wo ló ń sọ we ìjọba ilẹ̀ Yorùbá we shall take consensus àmàlọ́wà English dictionary yẹn jáde nísìn consensus care mo mọ̀ tó ń pè ní care ìtọ́jú bí wọ́n bá sọ pé care care gbogbo àwọn tó ń jápa lórí COS care lè máa ṣe o má jápa kó wá sọ pé ó fẹ́ lọ ṣiṣẹ́ ní First Bank àbí World Bank àbí intọ́ ní kó wá ṣe yẹn gan ló máa ṣe o bóun ẹ̀ kó gbé the first class degree dé ìlú yìí orí COS tó fi wọlé yẹn kò àfi tó bá wà lọ ṣèyàwó àbí tó go through another immigration route ló fi lè tú ní stability kò lè switch but ó dé pẹ̀lú COS kí àlọ́ máa wá ṣe níbí báyìí that is what we need it for kí àtà lè fáwọn èèyàn nílé àwa fún wọn nílùú òyìnbó gbogbo àwọn àgbàlagbà tó wà ní care home nísìn wọn máa ti bẹ̀rẹ̀ sí jẹ lunch bó ṣe ń jẹ èmi náà ti ṣe àwọn ọbẹ̀ yẹn rí nígbà tá a kọ́kọ́ dé some 25 years ago kò sí iṣẹ́ tó ní ìdọ̀tí kankan iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ owó gbọ́ òde ń rùn mọ́ sí tèmi ló sọ fún mi pé iṣẹ́ kò ń pààyàn iṣẹ́ kí ló ń pè ní iṣẹ́ apá ẹ̀ tó yẹ pé kódà òun láàrin tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́ni ẹnu mọ́ sí tèmi lè máa ti ń gbọ́ yẹn pé iṣẹ́ pé à ń ṣe ilé ìtẹ́gbọ́n yẹn sọ nísìnyí pé òun ṣe ń jọ Sunday mo fi dá sí ni o àìmọye àwọn tó wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nísìnyí 7 days làwọn náà ṣe ní ìlú yìí
but the only difference is the difference láti yọ díẹ̀ láti send sẹ́yìn nílé. Ṣẹ́ni tó ń ṣiṣẹ́ 7 days ní ṣe mo lè ní kó fún mi ní 5,000 kò ní ní Koiki àbòmú pọ́npọ́n yóò ní kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Àná mo ní ṣé o lè mú 170,000 naira kó lọ fi ṣe shopping, 80 pounds ni mo ná nínú ilé ìlànà láti lọ fi ṣe shopping. Ṣé wọn náà lè ṣe the same thing based on the economic and the inflation of Nigeria, because inflation bíbá náà ti lọ sókè, gas wo mo ti pa kò ṣe máa tàn ní 24/7 gbèsè ní bí ṣe wà bá sì mò ń fi pé ó dà pé atẹ́gùn díẹ̀díẹ̀ torí pé mo ò dẹ̀ ti cotton ti bá lọ sókè ní sí màá kọ́ lọ mú body warmer màá kọ́ ra wọ̀ sára tó bá tán o máa sanwó ẹ̀. Kò sọ̀fẹ́ ní London, kò sọ̀fẹ́ ní Europe. Gbogbo gáàsì kẹrin bó lọ ti ń kó wá, ọ̀dọ̀ wa lọ ti ń kó wá. Gáàsì ń bẹ ní Ondo bí ṣe gbọ́. Care of our weaker citizen. Kò sílùú tó ò ní sí àwọn tó weak. Ṣẹ́ni tó ní sickness nísìnyẹn ní kó lọ máa ṣiṣẹ́, ìjọba ló gbọ́dọ̀ tọ́jú ẹ̀. So there are many factors that the government failed in the situation to ṣẹlẹ̀ ní Ìbàdàn. What are the factors? The welfare of our people has never been taken care of by all the bastard olórí burúkú politicians. The welfare of our people. The welfare of our people. Òun ni àwọn bàbá Awólọ́wọ̀ ṣe tí àwọn eléyìí ò rí ṣe. Ẹ wá wo gbà táwọn bàbá Awólọ́wọ̀ ń ṣe yẹn, nǹkan mélòó láwọn ní as at the time tó fi ń ṣe, yet they were able to deliver. Àwọn eléyìí nísìn, there are many opportunities for them to have delivered the welfare of our people, but they failed. And ẹ wo bí táwa délé ní nísìn, 35 children, 35, mẹ́ta àti márùn-ún, 35, ẹ bá ń kọ́ ní Yorùbá, kí ló ń pè ní 35? So ẹ jẹ́ ká lọ gbọ́ in tí bàbá Akíntóyè sọ pé tá a bá jẹ́ pé a ti wà nínú country wa, a lè àdìmọ́ bọ́ a gbọ́dọ̀ yọnú ẹ̀. In tá a máa ṣe fún láti ṣe ìtọ́jú fáwọn tó wà wíkà. Tó bá náà kan wà wíkà, wọ́n pọ̀ nílùú ìbí Jàǹbàlá. Tó jẹ́ pé ìjọba gbọ́dọ̀ tọ́jú wọn títí tí ọlọ́jọ́ máa fi dé, ọ̀dẹ̀ gbọ́dọ̀ pa wọ́n. Ìyẹn làwọn wèrè kan ní àwọn ibiṣẹ́ kọ̀ọ̀kan àti rí nọ́ọ̀sì 23, ọmọ 23 dákẹ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ wá jẹ́ ká wo kí ni bàbá wa pòfẹ́sọ̀ àti ó ti gbé lura wọn. Mò ń rí 25 níbẹ̀ yẹn, ẹ̀yin kọ 23. Problem tá a máa ní nìyẹn, àtúwọ́ ẹlòmíì tó bàbá mi kọ́. Kí ni 35 ní Yorùbá? Nígbà táyìn kọ 23, ìyàwó kan kọ 25, èwo la fẹ́ múnú méjèèjì nísìn? Nigeria, the crime scene. The country that has no value for its citizens. The country that hates its citizens so much that the citizens are crying on a daily basis. Ìjọba dẹ̀ ń ṣe bí tí wọ́n rí wọn. 25 ni ọ̀dà. So bàbá mi Gani ìbọ̀lẹ̀ yìí ti rí 23, àbí ẹ ṣe mistake ni, àbí mẹ́ta Facebook lẹ́fẹ̀ẹ́ kọ. So wọ́n ní 25 ni ọ̀dà. Let's move forward. Mo fẹ́ recording tí mo fẹ́ sọ yìí, so that kó lè lọ as an audio as well. Mo kí gbogbo èèyàn wa. Ọba Elédùmarè tí gbogbo wa fẹ́ blame, òun kọ́ la máa blame. Àwọn tá máa blame ni ìjọba tí kò ṣe ẹ̀tọ́. Ẹ ṣé gan ni bàbá mi kọ́ ẹ wọ́n ní 25 ni, so ẹ ṣé gan ni. Let's read this. The Good News Path to Prosperity in our Orileede Yoruba by Professor Adebanji Akintoye. We shall take conscientious care of our weaker citizens. À ń fẹ́lẹ́ fi wo in tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní inú oṣù December yìí níjọ́ Wednesday.
a fẹ́ wá fi gbé yẹ̀wò pẹ̀lú in tí bàbá wa Professor Ọmọdébánjí Akíntóyè sọ pé bí a bá gba ilẹ̀ Yorùbá tiwantiwa yìí, àwọn irú ò gbọ́dọ̀ wáyé o nílẹ̀ Yorùbá wa, torí pé kí ni iṣẹ́ ìjọba ni pé kó ṣe ìtọ́jú tó pọ̀ tó yẹ fún aráàlú. Ẹ jẹ́ ká wá sáré kan tí bàbá Akíntóyè tó kọ nínú The Good News Path to Prosperity. We shall take good conscience of our weaker citizens. We Yoruba pride ourselves as a people who honor and conscientiously take care of our aged persons and who care very seriously for the weaker persons among us, such as the physical challenge or the mentally challenged. In traditional Yoruba society, we used to say proudly that we will never let our weak or infirm become destitute in the street or let them become beggars in the street. Ìyẹn là ń rí nílẹ̀ Yorùbá lénìí. Àwọn tó ń tọrọ, gbogbo ọmọ Yorùbá ti wá di àlẹ̀máńjèrè. Bàbá wa Akíntóyè sọ pé àwa máa ń sọ pé a máa ń fọwọ́ gbáyà pé no, ilẹ̀ Yorùbá kò ní sí ẹni tó máa tọrọ jẹ. Ìyẹn láyé àtijọ́. Èèyàn 25 lẹ̀mí bọ́ lára wọn látara ẹni tí à ń pè ní what he become destitute. Wọ́n ò rí ọ̀nà àbáyọ mọ́ torí pé kò sí ìjọba. Ìjọba kúrò láàrin ilẹ̀ Yorùbá àmọ́bi tó lọ. Ọmọ 25 ni ẹ̀mí yọ lára wọn látara pé what he become destitute. Baba Akíntóyè wá ń lọ further. We used to brag that any beggars seen on our street are non-Yoruba persons. Láyé àtijọ́. Kò ń ṣe nílẹ̀ Yorùbá tèmi mọ́. We have now become the beggars. Àwa gangan ti wá di beggars. Beggars in the suit, beggars in a rag outfit. Kódà we are beggars láti máa wọ bandit and ẹ̀sìn social media di ẹgbà káùntì mẹ́bà ń fowó ṣẹjọ́. We are beggars by going in different WhatsApp groups and pleading with people to support us financially. Destitute beggars, online beggars, offline beggars, Yoruba people. Níbi tá sọ pé àwa la ní gbogbo tó gbé Nàìjíríà dúró. Beggars all over the place. Destitute beggars. Different class of beggars. Beggars only 1 million wà. Beggars only 300 naira wà. Beggars only 2,000 wà. Beggars méjì àjẹ́ kí n jẹ́ tèmi, tí bá tèmi jẹ́ tọ́lá jẹ́ ìṣì jẹ́ tèmi ná. We are beggars all over the place. Destitute beggars. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àwa tá máa ń fọwọ́ sọ́yà pé a ní ever rí ọmọ Yorùbá nígboro tó ń tọrọ nítorí pé kò ń ṣe ìṣe àti àṣà wa. Ìdójútì ni pé kọ́mọ Yorùbá jáde kó lọ máa tọrọ owó. Àwa tẹ̀ lójútì mọ́. Àti sojútì àti fàyà àti sọ́nà. We used to brag that any beggar seen on our street and non-Yoruba persons, irọ́ ni nísìn. Gbogbo ilẹ̀ Yorùbá pátá ṣàbánjú 2,000 naira sínú OPay. Tó bá rí 500 gan máa gbà lórí OPay. Má ṣà send it sí another one. OPay to OPay wọn ní charge owó lé lórí. Because that 50 naira tó fi yọ lórí ẹ̀ gan ó máa dín nínú 500 naira. Beggars. A German scholar, Professor Orileede Yoruba, who lived for many years in Yoruba land in the 1950s and 1960s, ó kọ lẹ́tà pé nígbà tóun dé ilẹ̀ Yorùbá, ò ní ever rí any destitute beggars. Ẹ bá mi sáré kọ síta
ọdún mélòó ní 1950 títí di wákàtí kí ló ṣẹlẹ̀ kí ló dé tí kò sí beggars ní 1950 kí ló dé tá à ń rí beggars ní 21st century tí ọmọ márùndínlọ́gbọ̀n wá ṣaláìsí nílẹ̀ Yorùbá. If ní 1950 wọ́n ní kò sí beggars, professor kan ló wá láti Germany tó ń pè ní professor Hewlett Beer, spell as U-L-L-I-B-E-I-E-R, is a German scholar. Ó nígbà tóun dé ibì kan tó ń pè ní ilẹ̀ Yorùbá torí kò tí sí Nàìjíríà ní 1950. Ó ní òun dé, ó wá padà lọ, ó wá fi kọ̀wé. Ó nígbà tóun débẹ̀ ní 1950s títí dé 1960s. Ó ní he never saw any Yoruba destitute beggars in the street. Òun ò rí ọmọ Yorùbá 74 years ago lánsọ yìí. Àwọn tó bí ní 1950 ṣì wà láyé. Àwọn tó bí ní 1950 tó witness ní tàn sọ ìwọ́n sì ń bẹ láyé tó ì tí kú. Ẹ wá ní ká dákẹ́ ká má sọ̀rọ̀ torí pé ká má bàa upset Tinubu, ká má bàa upset àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá. Ṣé báwọn ṣe ṣe nìyẹn in the 50s tí kò sí beggars nílẹ̀ Yorùbá? Kí ló wá fa destitute beggars nílẹ̀ Yorùbá? Òun ni bàbá Akíntóyè fi sọ pé we shall take good consensus of the weaker citizen. Àwọn wọn ló pè ní weaker citizen. Ọmọ kékeré tá a rí tó fẹ́ lọ gbọ́ oúnjẹ tó dẹ̀ fàṣọ ọmọ yàrá ya wọ́n padà gbé òkú yẹn kúrò lára wọn níbẹ̀ ni ní just Wednesday ní ìlú Ìbàdàn. Ká bèsè Elédùmarè o nílẹ̀ Yorùbá. But gradually, since 1960, nígbà tá a gba independent, as Yoruba people have become poorer and poorer, P-O-O-R-E-R, poorer, tálákà, poor, tálákà, poor, tálákà. Ẹni tó rí tọ̀sán jẹ tó mọ̀ tó máa jẹ lálẹ́. Ẹni tó rí talẹ́ jẹ tó tí mọ̀ tó máa jẹ láàárọ̀ ọ̀la. Nígbà tó di 1960, Yoruba people tó ní 1950 a kì í ṣe tálákà. Nígbà tá a máa fi wọnú 1960 independent, we become poorer and poorer, and there have been more and more Yoruba beggars. That's the fact. It's painful to say, but it's the reality that cannot be denied. At first, these were the physical or mentally challenged. A rò pé àwọn tó ń tọrọ tẹ́lẹ̀ àwọn tó ní àrùn ọpọlọ ni wọ́n. A rò pé àwọn tó ò dán mà. Àwa dé CMS, àwa rẹ́ni tó wọ suit tó gbé tó fa báàgì dání, àwa súnmọ́ ní ẹ̀gbọ́n ẹ̀ ní 1,000 naira ń bẹ̀ yẹn. Wàá máa wò ó pẹ̀lú suit lọ́rùn. Ó dẹ̀ mínẹ̀. Ó kàn fi suit yẹn ṣe kí ni? Ó fi ṣe kàjọ́. But over the recent decades, increasing numbers of Yoruba physically, ẹni tó fit, tó ní fìrìgbọ̀n, ní obìnrin tó dùn dáwọ̀, àwa súnmọ́ ẹ. A ní ò bá mi ṣe, kò fún mi lówó. Àná ọmọ wà nílé tó máa jẹun. Ẹ ṣáà fún mi ní 2,000. Ẹ gbé mi sẹ́gbẹ̀ẹ́ mọ́tò kẹ́ gbá sí nílẹ̀ Yorùbá. Àwa rí àwọn tí abẹ́ mọ́tò lẹ́gbẹ̀ẹ́ mọ́tò ní corners. Àwa realize pé kò wá ń ṣe àwọn tó ní àrùn ọpọlọ là ń sọ mọ́ nísìn. We now started seeing increased numbers of Yoruba physically and mentally healthy and firmed have ended up as beggars. Wọ́n ti wá di ẹni tó rí jẹ tó rí mu. Professor Hewlett Yoruba wrote that when he came back on a brief visit to Nigeria in 1986, on sunkún. Ẹni tó wá ní 1950 tó bá Yorùbá pé ha àwọn èèyàn dúdùn làwọn eléyìí
kò sí beggars. Wọ́n ló wá padà wá ní 1986. Ẹ bá mi sáré calculate. Ó padà dé ní 1986. After a long absence from Nigeria, he now saw some Yoruba beggars. Women who were perfectly healthy. Sadly, he wrote in his diary, kí ló ṣẹlẹ̀ kẹ̀? Eléyìí tó ń wá ní 1950, he was not a beggar. Kò sí beggar nílùú yìí. Kí ló ṣẹlẹ̀ láàrin ìgbà tó ń wá nígbà yẹn títí di 1986? What went wrong? The same person that came in 1950s returned back in 1986 and saw Yoruba beggars. And mostly were women who were perfectly healthy. This was in 1986, 36 years later. Eshegoni. Etewa lórí ètò. Torí audio tá ń ṣe lọ́wọ́ tẹ́ fi gbọ́ yìí. Orí ètò la ti ń ṣe lọ́wọ́ lórí Koikimedia níjọ́ Sunday 22/12/2024. 36 years. Ọmọ tó bí ní 1986. Mo wá rántí pé bàbá wa Stephen Emmanuel ní pé ẹ̀mí sọ fún ní 1980 pé ebi máa wọlé Yorùbá. Wọ́n náà wọ́n kan sọ fún wọn pé kò possible. Pé ìta máa fi mọ̀ pé Yorùbá ti wà nínú wàhálà ní ebi. Àwa ṣe ń sọ pé ikú ṣẹlẹ̀ ní Ìbàdàn. Ikú yẹn ti ń bọ̀ láti 1986, 36 years ago, or in between 1950 sí 1986. So why are we now alarmed? What went wrong? The same professor, Tonowani, around the time of 1950, Tonowari, destitute beggars, one who called us to Padawa in 1986, 36 years after, Owaberesinri, destitute beggars, they called in 1950. Wọ́n wá jẹ́ kó yé wa pé nínú diary ẹ̀, àwọn tó náà wá rí yẹn wá jẹ́ àwọn Yorùbá kan náà tó rí tẹ́lẹ̀. Women who were perfectly healthy. Sadly, he noted diary. Òyìnbó má àwa gan ní diary. Gbogbo tẹ́ ń wò yìí. Gbogbo tá ti lò bọ̀ tó máa di ìwé ìtàn. Táwọn máa fẹ́ ní access sí pé ntí Koiki ń kọ́lẹ̀ yẹn mo fẹ́ mọ tó ń kọ sínú bẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. The life of Yoruba society has crumbled. The life of Yoruba people have crumbled. Ó ti wó. Kò ń ṣe ọ̀rọ̀ sentimental. Kò ń ṣe èyí tó ṣẹ̀ ṣẹlẹ̀ ní Ìbàdàn la ṣe mọ̀ pé ó ti crumble. Ṣé ìwọ mọ̀ pé ó crumble ni? Ìgbà wo ni ìwọ mọ̀ pé ó ti crumble? Ṣé èyí tó ṣẹlẹ̀ ní Ìbàdàn ló ṣe mọ̀ pé ó ti crumble àbó ti mọ̀ tẹ́lẹ̀ tó lè sọ? Àwa ará àwọn tó dìde tó ń sọ nísìn ẹni kan gbẹ̀rún dákẹ́ ẹni kan back home. Màá kúrò ní UK débi ò pa mí tíyà ò jẹ mí. Màá máa bọ̀ nílùú tíyà ń jẹ yín tó ti crumble sórí pé ó máa kù díẹ̀ káàtó. Mò ń bí ẹni o. Màá kúrò nílùú tí mò ń rí jẹ lọ́sàn-án lóru tí mo wà intimidated tí mò ń ṣe gbá tí mo lè ṣe according to the law. Láti lè tọ́jú ìyàwó àtọmọ màá wá máa bọ̀ nílùú tẹ́yìn ti sọ pé ó crumble àbí tó mọ̀ pé ó crumble tó ṣe sọ pé come back home. The life of the Yoruba people has been crumbling more and more since then. More and more, kò reduce. Kò sí moderation pé kátẹ̀ fi stop gap sí pé láti 1986 títí di 1999 tá gba democracy party fi stop gap sí gbogbo owó táwọn governors rí throughout the period of 1999 wọ́n squander wọ́n fi ṣe nǹkan kan fọ́mọ Yorùbá wọ́n squander gbogbo owó yẹn pátá bam olúkálukú di olówó ọ̀sán gan billionaires in dollars. Since 1999, 25 years of democracy. You would think that ó yẹ kí stop gap yẹn ti wà. Ọdún mélòó ló fi ṣe Dubai? Gẹ́gẹ́ bá ṣe gbọ́. How many years la need láti fi ṣe transformation sílẹ̀ Yorùbá? With all these criminals, bomb bastard politicians. Ní kúure ogun máa pa gbogbo ilẹ̀ yẹn kọ̀ọ̀kan ni.
turn our people to beggars. Today, the streets of Yoruba cities are swarming with Yoruba beggars, healthy and infirm, among enormous crowd of non-Yoruba people who are coming from their homeland to beg in the street. Awati, àlùmájìrì, àwa jọ ń pínra wa lórí títì. Tó bá gbóúnjẹ dé, àní mọ àlùmájìrì mọ́ láàrin wa. Gbóúnjẹ lọ sẹ́niwẹ̀ nílẹ̀ Yorùbá nísìn, ìwọ àtàwọn málà lẹ́jọ́ máa ṣe begging of the food. Ntí kò ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Tó bá gbóúnjẹ dé àdúgbò kan nísìn pé àwọn málà la fẹ́ fún àwọn àlùmájìrì, ọmọ Yorùbá náà máa ní òun náà àlùmájìrì lóhun náà ẹ fóun náà lóúnjẹ, ebi ń pa mí, ẹ má jẹun kú. Bastard politicians, ẹ ní kúre. For what you have done to our people, have turned them to destitute. Tó bá mọ meaning destitute, go and look at it at the dictionary. Destitute beggars in Yoruba land. Ọmọ Yorùbá wá ní kẹ́mi quiet kí n dákẹ́ kí n má sọ̀rọ̀ pẹ̀lú ìyà tó ń já àwọn mọ̀kúnnù nílé. Kí ìyà tó jẹ fámìlì mi kan nílé apẹ́ díẹ̀ máa náà ti bá ní fún wọn àtàwọn staff mi, bọ̀ ṣé mo lè ṣe bẹ́ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá? Kí ìyà tó jẹ fámìlì mi tábúrò mi bá béèrè owó máa fún, torí mo gbọ́dọ̀ jẹ́ kí ìyà jẹ. Ṣé bẹ́ẹ̀ ló ṣe máa rí fẹ́yìn náà? Ṣé mo lè ṣe bẹ́ẹ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá? Yẹn la ṣe ń sọ pé ọ̀rọ̀ máa pín ráìsì pín àgbàdo kò lè work. We need a government that is working. Ìjọba tó máa ṣiṣẹ́ fún mẹ̀kúnnù la need. Kò ń ṣe ẹ wá gba ráìsì, ẹ wá gba palliative tó mú ọmọ 35 kúrò nílẹ̀ Yorùbá. Àwọn ọ̀dọ́ tá à ń sọ pé à ń jà fún nìyẹn. Mo kàn dákẹ́ látijọ́ Wednesday. Ara ń kan mí, ara ń ta mí. But tí bá sọ̀rọ̀, wọ́n á ní ti Koiki ti pọ̀ jù, kí ló dé? Ṣé wọ̀ nìkan ni? Ìyẹn mo ṣe dákẹ́ lọ́lọ́. But investigation in Europe will be done and people must go to prison. If this happen in UK, àwọn èèyàn gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. But in Nigeria, àti fi sentiment sí. Yoruba people who are coming from their homeland to beg, àwa jọ wà pẹ̀lú àwọn tó kù tájọ́ ń tọrọ lójú títì. When we have our own sovereign country, tá bá ti ní ìjọba Yorùbá, bí government náà dá níjọ́ náà lọ́hùn kó jẹ́ kí ebi pa ọmọ Yorùbá, government yẹn gbọ́dọ̀ resign. Gbogbo wọn pátá, if not, a máa protest, a máa dá gbogbo lúrú. Mo ní ká dà lúrú nísìnyí o, mo ń sọ pé lọ́jọ́ iwájú bí government náà dá. Àfi táwọn ọba sí láyé mọ́, ẹ ní kúre. Tí ìyá bá jọmọ Yorùbá bá gba Yorùbá nation, government yẹn máa wọ wàhálà pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Torí a gbọ́dọ̀ ever experience tí a ti experience ní Nàìjíríà mọ́ tá bá débi tá à ń lọ. But ẹni ká má dé bẹ́ẹ̀. So that means wait for more death. Ikú máa pa ọ̀pọ̀lọpọ̀ ká tó délẹ̀ Yorùbá. Èmi ò fi pa sọ. Many people will die. Àwọn èèyàn máa kú. More death ṣì ń bọ̀. Tá a bá jọ dìde kájọ gba Yorùbá nation. Ikú máa pa àwọn èèyàn. Kò sọgbọ́n ẹ̀. More people will die. Ìyẹn la ṣe sọ pé end Nigeria now so that we can save lives. Ẹni ká shut up. Ẹni ká gbẹnu dákẹ́. Ní gbẹnu dákẹ́. Jọ̀ọ́ a máa sọ̀rọ̀ ni. Bastard. Ẹni ṣoríire. When we have our own sovereign country, tá bá gba ìjọba tiwa, separate from Nigeria, ìlú òfò, ìlú òṣì, ìlú burúkú, ìlú apanijayé. Àwọn ọmọ tó kú yẹn, bí wọ́n bá ṣe jigijigi gan nísìnyí, tí ó máa bímọ lọ́la, bí àṣà lè dìke, ẹ̀ ní kúre gbogbo ẹ̀yin politicians. Gbogbo yín pátá tí family ẹ̀ bá wà níbẹ̀ kò ní kúre. Mo sọ, ẹ̀ ní ṣoríire. Bastard. Evil politicians. Ẹ̀yin gbádùn, ẹ̀ ń jẹ́ kọ́mọ Yorùbá máa jìyà. Ó kù díẹ̀ ni mò ń sọ. Gbogbo ẹ̀ máa wó wálẹ̀ ni. Ẹni máa kú, ẹni máa yè. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. But ẹ jẹ́ ká máa tẹ̀ síwájú díẹ̀díẹ̀. Ẹ̀ ní ṣoríire. Evil politicians. Ẹ sọ fún wa pé ẹ lè dáko ní mechanized farming. Ká dáko rẹpẹtẹ kébi má pa àwọn èèyàn. Ẹ ní ká dákẹ́. Ká lè bá satisfy conscience Tinubu àbí ẹ ní ṣoríire. When we have our own sovereign country separate from Nigeria, this whole situation will change quickly.
àgbẹ̀ la máa ṣe lójoojúmọ́ gbogbo Fúlàní tó bá wà bẹ́ẹ̀ a máa evaporate gbogbo yín ni a máa pa gbogbo yín dànù ni so that káwọn èèyàn lè padà sóko with full support. Emergency measures shall be instituted to get all Yoruba folks away from the lives of begging on the street. Kò gbọ́dọ̀ sọmọ Yorùbá kankan tó gbọ́dọ̀ beg mọ́tàbádélẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo resources ta ní. Ṣé gbogbo nǹkan ni? Ṣé human power ni? Ṣé brain power ni? Gbogbo ẹ̀ la ní. Kí ló wá ń fa ibi? Nàìjíríà ni. Emergency measures shall be instituted to get all Yoruba flocks away from the lives of begging in the street. And then, within a few years, the general revival of our businesses and general prosperity of our economy will take full care of the situation. Concerning the massive crowd of beggars from other countries, beg, we shall institute measures to get them returned in a calm manner to their countries. Yes. Donald Trump no máa lé àwọn èèyàn kúrò l'Amẹ́ríkà. Ó máa lé yín kúrò l'Amẹ́ríkà. Ẹ̀yin tí ẹ bá fẹ́ wá dàbẹ̀rú, wọ́n náà wọ́n fẹ́ yín. So gbogbo beggars tó bá wà, a máa kó wọn. Ẹ máa padà lọ sílùú yín. A dẹ̀ close borders wa. A fẹ́ beggars. And to complete it, beyond these, we shall evolve social welfare. God bless United Kingdom. God bless America. God bless Canada. God bless European countries that are taking care of their citizens with welfare packages. Any shorire ni olóṣèlú. Any shorire. Any shorire. Any shorire. Any shorire ni mo sọ fún yín for not giving the welfare package that people will need rather than tell people to go and queue in their thousands for spittance. Toba transfer 50,000 sí àkáǹtì èèyàn kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ la ṣe lówó tó pọ̀ nílẹ̀. Many Europeans today will not go and beg before Christmas. Ó kù ọjọ́ mẹ́ta lẹ́ni tá à ń ṣe ọ́díò yìí tí a máa ṣe Christmas. Nobody will go with hunger to Christmas in any part of European countries, no matter who they are, even if you're a foreigner. O gbọ́dọ̀ gbádùn níjọ́ Christmas and after. Because why? There's what they call social welfare policies, which a Yoruba country will provide for our needy people, welfare assistance to the person who lose their jobs. Oh, ní láti wá bá mi pé ò níṣẹ́ lọ́wọ́. That is the responsibility of the government. Welfare assistance to persons who lose their jobs. Welfare support for some months to parents who have babies. Many babies died in Ibadan because of the fault of the government. 35 innocent children died. If the government were doing the needful, kini family kan fi lọ máa tọrọ ìtọ́fẹ́ fún wọn ní gbogbo ibikíbi tó bá náà fi palliative tó fi di stampede. Evil government. Nigeria is a crime scene and it must end during our lifetime. Ẹni máa kú ẹni yẹ máa yẹ ẹ̀yin dẹ̀ la máa fẹ̀jẹ̀ yín ṣe kí ni la máa fi fọlẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin tẹ́ wá ń lé ẹ lọ máa múra díẹ̀díẹ̀. Ẹni ṣoríire. Babakitoye wrote again, beyond this, after Tabati lé gbogbo beggars kúrò lórí títì, we shall now evolve a social welfare policies for our needy people. Kò ṣe gbogbo yàn, àwọn needy, èmi ò need ẹ̀ nílùú yìí, but àwọn tó need ẹ̀, àwa máa lọ máa ṣiṣẹ́, a máa ṣe cleaning, a máa ṣe Uber, a máa ṣe this, a máa ṣe that, so that government will take me and look after the needy. That is what is done in Europe. Ẹni ṣoríire. Bomb bastard! Oguma pagobo yin ile kankan for keeping our people into this danger that many people are suffering today across the southwest. Ewanika dake so that we can save their house. Gbogbo din ma gbóná.
dánwò ló bí yọkẹrẹ lẹ sọ fún wa ó kù díẹ̀ ó ṣe kí ni à ń sún síwájú ni sórí ọrùn tó wà ń ta ó máa ká gbogbo ibi tó yẹ kó ká lágbàáyé èyí olùlọ́sọ lórí burúkú màálì tẹ́ ń pera yín ní politicians ká gbádá máa lọ pàtí ẹ̀ ń ṣe wine ẹ̀ ń ṣe dis ẹ̀ ń ya chicken jẹ 30,000 ẹnìkan lè ra chicken ẹnìkan ra ẹja tó máa fi ṣe Christmas ní ọjọ́ mẹ́ta nísìn báwo la ṣe máa sọ fáwọn tí àwọn ọmọ wọn kú ní Ìbàdàn kí la fẹ́ fi compensate wọn kí lẹ fẹ́ fún wọn tẹ́ ti fún wọn tẹ́lẹ̀ kó tó di pé ikú pa wọ́n ní ṣoríire ikú tó pa wọ́n yẹn ikú yẹn bọ̀ wá pa gbogbo yín náà bẹ́ẹ̀ ni mo sọ ó súnmọ́ bọ̀ ni. wọ́n ní welfare support for some months to parents who have babies, various old age benefits, free or low rent housing for aged person. Kí lẹ ṣe ń sọ pé ẹ fẹ́ Yorùbá nation? Is this not what is Yorùbá nation? Ṣé government ilé fún yín lélẹ̀? They say they play. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé àdélẹ̀ lè rí. We open the phone line again. We have almost like how many hours? 3 hours to the dot. Tabarẹ tó tún fẹ́ pè that I can mo mọ tọ́mọ mi pè mí àwọn kan náà tí mi pè mí fún lẹ́ẹ̀kan ẹ má bínú ẹ̀yin tẹ́ wá mi by 1 minute. Mo kí gbogbo lẹ́ẹ̀kan sí. Sẹ́yìn mọ̀ pé yàn wà lórí program. Mo ṣe rí sí ni ò jẹ́ kí n pè yín. All right. Kí ló ṣẹlẹ̀? Màá pè yín later kò ṣe fa kánjú kan. Mo kí gbogbo lẹ́ẹ̀kan sí. Ilẹ̀ Yorùbá gbé wa àní ṣe lásán. Ẹ jẹ́ kí n máa lọ before I get more angry. Mo kí gbogbo lẹ́ẹ̀kan sí. Happy Sunday to you all. Ọlọ́run bẹ Elédùmarè á dúró ti gbogbo mọ̀lẹ́bí tí ó lose èèyàn ní Ìbàdàn. I don't have much to say to you all. Ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ Yorùbá nation. Please tell somebody else that it is a solution to all the problems that we are facing. Bàbá mi Bámidélé sọ pé my friend returned back home and they killed him just 4 months ago. Let's leave it like that. Thank you so much. Enjoy the rest of the Sunday. Bye for now.